ilé o mo kí gbogbo ilé pátápátá ní agbára Elédùmarè lẹ́lẹ́ báyìí ni àsíá Yorùbá nation ló máa fẹ́ bí ti Yorùbá nation ṣe ń fẹ́ ní ti ilé ayé oníkàlùkù wa ló máa fẹ́ bí ẹyẹ ṣe ń fọhùn lókè òkè nílé ayé wa máa lọ and ti directorate ẹgbẹ́ tó kó wa jọ ó máa fẹ́ náà ni ìràwọ̀ wa oníwọ̀ ní agbára Èdùmàrè a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa ẹlẹgbẹ́ àbúrò àti ẹ̀gbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín ẹ jọ̀ọ́ má bínú mo fẹ́ change background mo fẹ́ kúrò lábúlé tí mo wà yẹn ni ẹ má bínú wípé ó pẹ́ díẹ̀ kí a tó bẹ̀rẹ̀ ètò yìí lénìí ṣe hàn pé ẹ̀yin bàbá wa níbẹ̀ ní ṣe rí kọ́ ni ọ̀la ṣe máa rí òun ló ń jẹ́ kí àwọn bàbá wa kan dífá lọ́rọ̀ ọ̀run ojoojúmọ́ là ń dífá nísìn lóòrè là ń dífá ó dàbí pé ó pẹ́ ju díẹ̀ tá a máa ń bẹ̀rẹ̀ lọ Ọlọ́run nìkan ló mọ ìdí ẹ̀ aago 3 ọ̀sán ló yẹ ká bẹ̀rẹ̀ ìpàdé but a ti wà níbí láti aago 3 bọ̀ a late fún wákàtí kan àtààbọ̀ wà dúpẹ́ oore ọ̀fẹ́ adẹ̀ dúpẹ́ fún sùúrù tẹ́ ẹ ní gẹ́gẹ́ bí òfin wa a ní tá bá ti pé 10 lórí ìkànnì tàbí tó bá jẹ́ pé táwọn èèyàn sì ti dé but tá bá ti pé 10 ká bẹ̀rẹ̀ so mo rí pé ìgbà tá a bẹ̀rẹ̀ àti pé 10 mo rí pé ó ti drop but ìgbàgbọ́ mi ni pé others will join us láì fi ọ̀tá pọ̀lọpọ̀lọ péjọ a fẹ́ dúpẹ́ wípé gbogbo àtìlẹ́yìn tẹ́ ṣe fún wa pátápátá mo ń deliver message princess fún wa lọ́wọ́ ni pé ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri tí wọ́n fọwọ́sowọ́pọ̀ tí wọ́n lè ṣe òkú ẹni wa Dr. Janet Fashakin Ògúndípẹ̀ Fashakin
tó jẹ́ pé a gbé wọn lọ sí ilé ìkẹyìn pẹ̀lú ẹ̀yẹ bí àwọn Yorùbá ṣe ń ṣe nǹkan. Wọ́n ní ká dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé a ní firú eléyìí san fúnra wa lásìkò yìí o, pé a dàgbà a dàrúgbó o, pé Yorùbá nation tó dẹ̀ so wá pọ̀ náà, pé ní agbára Èdùmàrè pé a ní ṣe lásán o, pé a ní ṣe lásán, pé gbogbo owó tẹ wá dá pé àbùdí ní tolókun. Ọlọ́run ní jẹ́ kí ọwọ́ yín kó kan ìsàlẹ̀ àpò. Ó wá ṣe ní láàánú wípé mẹ́sẹ̀jì yẹn wọ́n fi rán wa lénìí pé ká deliver ẹ̀. Princess gangan tẹ bá ṣe àfiyèsí ẹ rí i pé àwọn gan sí pẹ̀lú wa lénìí. Àbúrò cousin ọkọ wọn òun náà tún ṣe aláìsí, so she's bereaved in the family and it was sudden. Wọn lè jẹun wa lénìí bọ̀ láìpẹ́ láì jìnnà. Kí Ọlọ́run kó sọ agbára dọ̀tun gap tó ṣẹlẹ̀ nílé ayé wọn, kí Ọlọ́run fi ilẹ̀ kó má fi ilé kó má jẹ́ àkúfà nínú ẹbí náà. Àyè tó lóògbé fi sílẹ̀ kí Ọlọ́run kó bá wa dì. Àsìkò tí àdúrà tí à ń gbà nìyẹn. Ní èní àpọ̀ dáadáa ní ká sọ. Àwọn màmá wa kan wọn sí láàrin wa, màmá wa Sandra Popoola wọ́n tọrọ gáfárà fún ìgbà díẹ̀. Ẹ rí i pé màmá activities wọn gbà mí tí wọn bá lè make wọn á sọ pé mi ò ní sí níbí o, mi ò ní sí níbí date báyìí máa wà àìwé o, so wọn sí láàrin wa lénìí. Then bàbá wa dókítà ọlọ́pọlọ tó lọ́pọlọ, àwọn náà lẹ́nu bàtà ti wà ní ẹ̀ wọ́n ti pè mí torí bákan méjì ni wọ́n pè wọ́n sí ìpàdé kan náà tó jẹ́ pé kò lè jẹ́ kí wọ́n make ẹ̀ lénìí. Bọ̀ ní agbára Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ dókítà ní message tó máa deliver fún wa tó wà powerful. Aṣọ́lẹ́nu ní 2 weeks ago wọ́n dẹ̀ ṣe part of it ní Yorùbá Gbòde, but he's coming specially to deliver the message at the Yoruba Nation Global Directorate next week Saturday. Ẹ jẹ́ ká tètè dé ká dẹ̀ polówó fún gbogbo àwọn ẹbí ọ̀rẹ́ àti ojúlùmọ̀ wa, because wọ́n ní you shall know the truth will set you free. Nǹkan tá a bá sọ fún àwọn èèyàn wọn lè mọ̀. So àsìkò tá a wà yìí àsìkò tó jẹ́ wípé a gbọ́dọ̀ equip ara wa with information ni. Jẹ́ pé kò sí ẹni tẹ́ fún information tó mọ̀ tó lè dúró the same way mọ́ láéláé. Tó ṣe pàtàkì ká mọ ibi tá a ti ń bọ̀, ibi tá a wà, then ibi tí Elédùmarè tó tún mú wa lọ. Ìyẹn ni message tí bàbá wa tó fi ránṣẹ́ sí wa. Then ẹ jẹ́ ká fi àdúrà àwọn èèyàn wa lọ́wọ́. Many of our people, our mothers who have been on this podium, many of them have been so preoccupied, and some of them they're out of their various jurisdictions for different reasons. But ká gbàdúrà fún wọn pé kí ọkàn wọn kó rèfò, ilé tán fi sílẹ̀ kan padà kan bá láyọ̀ àtàláfíà, nǹkan tán lọ ṣe ibi tán lọ, kí Ọlọ́run jẹ́ kó mú ìdùnnú wá fúnra wọn. So ẹ má jẹ́ ká bẹ̀rù, Ọlọ́run sì di ilé wa mú, ilé wa ò tó. Directorate is raising the flag for the Yoruba nation. Àwọn nǹkan tí àkọlé ètò wa lénìí ni ẹ ti rí ta fi ránṣẹ́ sí yín. Àwọn olóòtú wa many of them náà sí bí bá ṣe sọ, but ó kù díẹ̀ níbọn ró, àwọn tó wà lẹ́nà kò múréró, and ẹ̀yin náà ẹ contribute tó yẹ pé nǹkan tó yẹ pé ọ̀rọ̀ ìdílé lélẹ́yìí á lè tún á tú sílẹ̀, á wà tún ṣà, á wò bó ṣe yẹ kó rí. So we thank God for what he has been doing amongst us. Ká tó move síwájú, àwọn òfin wa ó wà easier. Lórí ìkànnì tá a bá wò kò sẹ́ni tí ò mọ òfin wa lórí ìkànnì, because mi ò tí ì rí àlejò kankan láàrin wa, but just in case tálejò bá wà láàrin wa, tí tẹ́nìkan bá ń sọ̀rọ̀ a kì í gbọ́ wọn lẹ́nu, a máa fún wọn ní oore ọ̀fẹ́ kan sọ̀rọ̀, and gbogbo nǹkan tí àwa náà dẹ̀ fẹ́ sọ, torí a kì í ṣe rédíò, a sọ̀rọ̀ má gbèsè ọ̀rọ̀ ní Yoruba Nation Global Directorate.
a máa ń fẹ́ kí ká fi òsì wọ̀tún ká fi ọ̀tún wòsì kọ́wọ́ wa lè mọ́ a dẹ̀ fẹ́ ká róṣọ mọ́ọ̀dì ká ròsì ká ròdì máṣọ kí ìwà kó má gbófo so oore ọ̀fẹ́ máa wà ní àsìkò tá a máa announce pé bá a ṣe wà nísìnyí o ẹni oyè ìṣẹ́jú báyìí o láti béèrè ohunkóhun nínú nǹkan tí a ti sọ lénìí kẹ́ béèrè ká ṣe ní ṣókí lọ́bẹ̀ oge kí ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n kan lè fèsì sí tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tí ẹ feel pé kì í ṣe ohun tí kò ní gbàsìkò ni ẹ jọ̀ọ́ ní orí ìkànnì yìí tí mo type sí nísìnyí ẹ bá wa kọ síbẹ̀ á kà jáde àti tó bá dẹ̀ jẹ́ ó ní bá ṣe lè frame ẹ̀ tó máa di question àwọn ọ̀jọ̀gbọ́n wọn á dáhùn ẹ̀ so bí a ṣe máa ṣe nìyẹn nípele tá a bá ti ń bọ́ sí face mi abala mi a máa ṣe ìkéde fún wa ṣe mọ̀ pé Yorùbá ní ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ sí níbẹ̀ and we don't want to be a replica of the ìlú tá a ti fẹ́ kúrò ìlú tá a fẹ́ kúrò a fẹ́ kó jẹ́ pé ó yàtọ̀ pátápátá ìlú tá a ń lọ ó yàtọ̀ pátápátá sí ìlú tá a ń lọ ibi tó dẹ̀ ti bẹ̀rẹ̀ ni pé ká pa òfin mọ́ ká dẹ̀ ní ìfẹ́ pẹ̀lú ọ̀wọ̀ fún ara wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí Ọlọ́run á wà pẹ̀lú wa ní àsìkò yẹn jẹ́ ká tún gbọ́ orin mi ká tó tẹ̀síwájú ẹ ṣé gan. Ilẹ̀ wa Yorùbá nation ó dára ó lẹ́wà ilẹ̀ òmìnira kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation jọ̀wọ́ o Olúwa mú wa dé ibẹ̀ tọmọtọmọ tọkọtọkọ tayátayá wa kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá nation jọ̀wọ́ o Olúwa rọ̀ wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira kò sọ́gbọ̀nkọ́gbọ̀n tí Nàìjíríà fi lè tàn wá jẹ àwa yóò dé Yorùbá nation. Yorùbá ilẹ̀ òmìnira èmi kò jẹ́ gbàgbé rẹ̀ èmi yóò máa sọ nípa ògo rẹ̀ mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. Forward to you, my land, Yorùbá nation now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ ìgbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation. Cherish you. I will always fight for your glory. I look forward to you. Ẹ ṣé gan, thank you very much. Orin yẹn bó ṣe máa wà láéláé nìyẹn fún ìrántí olóògbé. Gbogbo wa náà ká try ká fi nǹkan tí ìran Yorùbá tí ò ní gbàgbé ká fi sílẹ̀. Bó ṣe intellectual properties ni anything tí ìbá dá tá a lè ṣe tí ó yẹ pé wọ́n á rántí pé wọ́n bá gbọ́ ni o àbí wọ́n rí o wọ́n máa pé ó lágbájá ló ṣe ilé báyìí báyìí there's a track nínú kíní yẹn tó strike mi ní
I shall always fight for your glory. I shall always fight for your glory. And that's the most important. Fún ètò ti ìlú wa, ká gbé lárugẹ, Èdùmàrè á fún wa ṣe. Ní àsìkò yìí, mo fẹ́ dúpẹ́. On behalf of the Yoruba Nation Global Directorate, kò sí bó ṣe lè le tó, Yorùbá ní kàkà kó rẹ̀ wá, á mú rẹ̀ lódò. Ewé ọlọ́fẹ́, á fi gbéra. The nature tá a ní, ó jọ mí lójú. Ó jọ mí lójú. Bí a bá rí nǹkan kan tó dàbí pé ó ṣe díẹ̀ káàtó, á tún rí àwọn nǹkan míì tí a máa wò pé these are human. Àwọn èèyàn tó yẹ pé for a very long time wọ́n wá sí meeting fún ìdí kan àbí ìmíì. Nígbà tọ́rọ̀ Sister Janet dé, wọ́n reach out sí wa pé àwọn fẹ́ fowó sílẹ̀, níbo làwọn máa fi sí, ẹ jẹ́ ká mọ̀. Ọ̀rọ̀ ẹbí ó lágbára. People say blood is thicker than water. I believe it. Ẹ̀jẹ̀ Yorùbá tó ṣàn through wa yẹn ó yàtọ̀ sí ẹ̀jẹ̀ màálù, sí ẹ̀jẹ̀ ràkúnmí. Ọlọ́run Elédùmarè á máa sọ agbára wa di ọ̀tun. Gbogbo àti àwọn tí wọ́n fi owó ránṣẹ́ tá kì í rójú wọn ní gbogbo ìgbà, àti àwọn tó ti fi síbẹ̀ tá a mú nínú ẹ̀, àtàwọn tó tún fi sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àbùdé onítolókun, ọwọ́ yóò ní kan ìsàlẹ̀ àpò. Thank you very much. And lásìkò yìí, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé nígbà tí wọ́n pè wá, we are so thankful to the Almighty God wípé a fi ọwọ́ méjèèjì jẹun nínú owó yín that we've earned on trust for you. We were able to sit down and deliberate. Èló ni, èló làwọn èèyàn máa fi subsidize. A dúpẹ́ pé yọ subsidy kúrò lọ́rọ̀ wa. Yọ bí Nàìjíríà ṣe yọ subsidy. Ṣe ni ẹ tún ní òkè fún pọ̀ nǹkan tí ẹ bá ná, á fi èèpìnì padà síbẹ̀. So pẹ̀lú yẹn, ó jẹ́ kí a lè dá sí ètò ìsìnkú yẹn. Yàtọ̀ fún àwọn kéékèèké bíi fídíò tá a remaster on behalf of our sisters and our full involvement in the funeral, we were able to donate $1,000 towards that. So it could not have been possible without you. So we are thankful. But gẹ́gẹ́ bẹ́ ṣe máa ń sọ pé kò díẹ̀ ní ìbọn ró, ẹ jẹ́ kí n pe accountant wa, Mr. Kolade Thomas, kí wọ́n wá ṣe bọ́n ṣe máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Wọ́n á bá yín sọ̀rọ̀ láti ọkàn wọn nípa ọ̀rọ̀ ètò ìṣúná. Wọ́n ti ní ká pọn mí lẹ́dọ̀ọ́gbẹ́ torí rainy, people say save for the rainy season. So we need to do that, and there's no better person at this moment to address you on that than our brother, Mr. Kolade Thomas. Thank you. Barrister Ogedengbe, thank you very much. And Eku Ara Feraku from ex member of the Yoruba Nation, Sister Late Fajakin. Ọlọ́run á gbé wọn sáfẹ́fẹ́ rere o. Mo ní pé kí n tún wá bá yín jíròrò nípa ọ̀rọ̀ owó, nípa àwọn ìrànlọ́wọ́ tẹ́ máa ń ṣe fún wa lọ́sẹ̀ẹ̀sẹ̀. Pé kẹjọ kẹ má gbàgbé wa pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí. Àwa ò kí ń kówó jẹ ń bì, àwa máa ń ṣe ètò bí a ṣe máa náwó. Owó tá a bá dẹ̀ ná kò sí bí owó tá a bá ná kò sí bí a ṣe lè ṣe ṣírò pé iye owó báyìí la ná, iye owó báyìí la gbà. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé, tí ẹ bá wà ní dining table, tẹ bá wà lórí ìjókòó tẹ̀ ń jẹun pẹ̀lú àwọn family yín, bó jẹ́ $100, bó jẹ́ $200, because mo mọ̀ pa ní àwọn secret millionaires láàrin wa, àwọn tó ní UK àti ní America, tó yẹ pé wọ́n lè fún wa ní owó tó pọ̀, but tán bá rí nǹkan tá à ń ṣe, kán rí pé ó dájú pé owó táwọn ń fún wa à ń lò dáadáa, inú wọn ò ní dùn láti fún wa ní owó míì. So a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ti ṣe látẹ̀yìn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tí ẹ tún máa ṣe fún wa lọ́jọ́ iwájú. Ẹ mọ̀ pé gbogbo bá ṣe ń wá síbí báyìí tí ẹ ń rí àwòrán tí à ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ ṣe, agbára yín náà ni, kì í ṣe agbára ẹnì kankan ní directorate.
agbára gbogbo ẹ̀yin members ni tẹ̀ ń dáwó owó tẹ̀ ń dá là ń lò la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe ẹ jọ̀ọ́ tó bá yẹ pé $10 lẹ́ni or £10 ní kẹjọ kẹ máa fi ṣọwọ́ sí àpò directorate ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run nítorí kò sí owó kan tó kéré jù pé tẹ bá fún wa owó tẹ bá fún wa àwa máa lò dáadáa ni ẹ jọ̀ọ́ àwa ò kówó jẹ ń bí o kí n tuntun sọ again gbogbo nǹkan tẹ bá ṣe gbogbo ẹ̀ ló ní rẹ́kọ̀dù ló ní àkọọ́lẹ̀ ló dẹ̀ ní gbogbo ẹ̀ ẹnikẹ́ni tó bá jẹ́ mẹ́mbà tó fẹ́ mọ iye owó tó ti dá for the past 1 year látọdún kan sẹ́yìn tó bá fún mi ní time tó bá sọ fún mi pé àwọn fẹ́ a máa fún wọn ni torí mo ti ṣe fáwọn kan lẹ́yìn mo dẹ̀ tún máa ṣe forever ni so ẹ ṣé gan ni o ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ o a need ìrànlọ́wọ́ yín ní gbogbo ìgbà because owó tá dá fún kíní late sister Janet yẹn tí ò bá sí owó tẹ dá ni a lè rí yọ nínú ẹ̀ láti fún wọn àwọn kan dẹ̀ ti dá owó padà sínú ẹ̀ tí mi ò lè máa dárúkọ wọn tán ti fún wa ní owó pé ká fi kún èyí tí wọ́n fún wa èyí tá a ná kó máa padà síbẹ̀ so that ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ o a dúpẹ́ lọ́wọ́ yín o Barrister Ògèdèngbé ti gbé ibi tẹ́ máa fowó sí wọ́n ti gbé sórí afọ́nrán ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ o ẹ ṣé gan ni àpò yín ò ní gbẹ o thank you very much Barrister Ògèdèngbé I'm finished. Thank you very much. Ẹ ṣé gan Abawa. Thank you so much. Ẹ jọ̀ọ́ ẹ fi ọ ní ìpolówó ọjà ńlá gómò wò èèyàn kì í tó kó máa tó gẹ̀lẹ̀tẹ̀ kó máa mífìn. We need to do this together. We need the money. Nǹkan tó difficult láti béèrè lọ́wọ́ èèyàn jù ní owó but kò sí nǹkan tó ní kí èèyàn má béèrè tí àwọn èèyàn bá lè wò pé okay we can trust these people. Thank God wípé we don't even though kò sí nǹkan tó burú jù bẹ́ẹ̀ táwọn èèyàn bá ṣe chia but we don't do that. Ọ̀fẹ́ ni ìgbàlà lọ́nà directorate and iṣẹ́ pọ̀ tá a máa ṣe àwọn tá a dẹ̀ ṣe máa support wọ́n pọ̀ ó lè rí báyìí lásìkò yìí o but wọ́n máa ń sọ kíní kan rìn ìgbàgbọ́ tán máa ń kọ I'm sure my sister would love for me to sing that. Dòdìmú èmi fẹ́rẹ̀ dé wọ́n ní bí Jésù ṣe sọ nìyẹn dòdìmú that means old fort old pillar ẹ jẹ́ kó máa fẹ́ gẹ́gẹ́ bí ìjì bá ń fẹ́ tátẹ́gùn fẹ́ tààrà ń sán ó dẹ̀ ń sán but ká dìde dúró ká máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọmọ ogun ìgbàlà fún Yorùbá nation a ṣe é ṣe lágbára Èdùmàrè Ọlọ́run á sọ agbára wa á sọ di ọ̀tun not by power not by might but pẹ̀lú ìmísí Elédùmarè àwọn onílẹ̀ wọ́n máa gbè wá lẹ́yìn a ṣe é ṣe fún wa ní àsìkò yìí ẹ jẹ́ kí n introduce àwọn ọ̀jọ̀gbọ́n wa tán wà nílé. We thank God that our father is here from Germany. Sorry, Baba, Emma Bino is currently out of the jurisdiction, but I was able to, in my conversation with him, rather, he did mention the fact that he will join, provided the internet service in his hotel room is functioning properly. And I can see him here with us today. I see him from the computer that he has joined us. A ní oore ọ̀fẹ́ láti pe bàbá wa Barrister Lawrence Tàlàbí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ wọn kí wọ́n join wa. Ẹ jọ̀ọ́ ẹ bá wa thank you sir ẹ ṣé gan thank you. Ẹ má bínú fún wákàtí díẹ̀ tí ìran Yorùbá fẹ́ gbà lọ́wọ́ yín lénìí. Ẹ gbádùn lé yín and ní agbára Èdùmàrè alẹ́ àsán yín jù òwúrọ̀ lọ. Wọ́n ní dẹ̀dẹ̀ ní ń rọ kókò lágbàlá. Ọlọ́run á jẹ́ kí ara kó rọ̀ yín o ẹ ní fi ìbànújẹ́ ṣe ìyókù tẹ́ máa lò nílé ayé yín and Yorùbá nation tẹ́ ń ṣe làálàá nítorí ẹ̀ àwọn onílẹ̀ wọn á fọkàn yín balẹ̀ o ẹlẹ́dàá àwọn ọmọ tán tí ì bí tẹ́ fẹ́ kán ní ogún rere nílẹ̀ Yorùbá ẹlẹ́dàá wọn
ó ti wà ready ẹlẹ́dàá wọn ló máa gbìjà tó máa dì yín mú kò ní rẹ̀ yín kò ní sùn yín ẹ ṣe gan ẹ jẹ́ kí n wá pe màmá wa màmá mo believe pé kò sí nǹkan tí mo fẹ́ sọ nípa àwọn tẹ́ ẹ̀ tí mọ̀ ready tí n bá ṣe yẹ̀yẹ́ màá ní mẹ́ta lọ́kàn ni wọ́n but the most important thing is òpómúlérò ni wọ́n we thank God for her mo dẹ̀ believe pé ikú ò ní pa wọ́n àrùn ò ní ṣe wọ́n ohun tó jẹ́ pé ó fi hàn pamọ́ lọ́jọ́ ẹ̀yẹ èèyàn Èdùmàrè kò ní jẹ́ kán rí because wọ́n ní àgbà òsì nílùú ìlú dàrú baálé ilé kú ilé dahoro ní kú mọ́ wa lójú ń sìn lágbára Èdùmàrè gbogbo nǹkan tí àdáwọ́lé yín privately pátápátá Elédùmarè á jẹ́ kí ó máa mú ayọ̀ wá dídùn nílé olóyin ọ̀rọ̀ adùn kò ní kúrò nídìílé yín o. We thank you so much for what you represent and wọ́n ní ikú ni ó máa ń jẹ́ kí wọ́n ní èèyàn sùn láàyè tá a bá kú là ń lè ní kú sí ká tó mọ yín ẹ máa dàgbà a máa mọ yín and whether you get it wrong or right we're going to love you we're going to appreciate you and that's what matters. Most of us have made that mistake that only when people are no longer with us la máa ń rí àwọn nǹkan ribiribi tí wọ́n ṣe but ìfẹ́ tó jẹ́ àkójá òfin Elédùmarè á fi sáàrin wa ẹ jẹ́ kí n introduce ẹni tẹ́ ẹ mọ̀ ẹni yín mo mọ̀ kí màmá wa Rebecca Oyèlọ́lá wọ́n wà ń bí màmá ní bí wọ́n ṣe máa ń ṣàyìn tí wọ́n máa bá yín sọ̀rọ̀ bí kí lórúkọ arákùnrin Ibrahim Shatta bàbá náà wà ń bí lórí ìjókòó so mo pè tọwọ́tọwọ́ pé sista Yẹmisí that's the way I addressed her ẹ̀gbọ́n mi ni so my big sister sista Yẹmisí ọmọ Fádàhùnsí ọmọ Ògúnlànà rádà ọmọ Fádàhùnsí tán tún wá jẹ́ olóyè pàtàkì nínú ètò ìgbàgbọ́ ṣe rí pé mẹ́ta lọ́kan ni màmá she's welcome àwọn ni pẹ̀lú bàbá wa la ní oore ọ̀fẹ́ láti bá wa sọ̀rọ̀ lénìí ṣe rí màmá ti sọ wọ́n ní one ìyálòde of Yorùbá land ewé àkókò lókùn báyìí kájá so we thank God for our life and thump up from mommy so we bless God. Topic ta nílé ni. Ẹ kúlé o, ẹ ṣé gan ni o, God bless you all. Yorùbá nation kò ní rẹ̀yìn o, a máa rí gbà very soon lágbára Ọlọ́run. Amen. Àṣẹ Èdùmàrè bó ṣe bẹ́ẹ̀ ṣe sọ́yìn náà ló ṣe máa rí lágbára Èdùmàrè. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí lénìí àkọlé ẹ̀ ni pé Ọlọ́run má jẹ́ kí ọ̀tá yọ̀ wá bọ̀ àwọn tó ń yọ̀ wá wọn kì í ṣe ọ̀tá ẹbí ọ̀rẹ́ ará ojúlùmọ̀ ni a dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ẹ ti gbọ́ and àwọn nǹkan tó ń sọ fún wa may appear negative but bó ṣe yé wọn bí assessment wọn bó ṣe rí wọn náà sọ Sister Yẹmisí bàbá wa Tàlàbí àwọn bàbá pẹ̀lú màmá wa tán wà lórí ìkànnì ẹ ti gbọ́ wípé ẹ̀kan tọra yín jẹ ní pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation gbogbo wa la ti gbọ́ èmi náà ti gbọ́ pé kí lẹ̀ ń gbọ́ at your birthday party last year Sister Yẹmisí a rí àwọn ọ̀rẹ́ yín nǹkan tó ń sọ nígbà tá a lọ síbò ní pé a lòun lọ meeting yìí a lòun ṣe kinní kan bó ṣe yí ẹ̀yin nìyẹn bó dẹ̀ ṣe yí àwọn náà ni they don't understand it but pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìdílé Yorùbá nídìílé Oòduà àwọn tí wọn join ìjàngbara wọ́n fojú kan ẹ̀gbẹ́ ojú kan wọ́n fi ń wò wá wọ́n ní kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ some of them will engage with them to know why tán fi ń sọ pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation bàbá wa tí èèyàn bá béèrè lọ́wọ́ yín pé
kò sí nǹkan tó jẹ́ Yorùbá nation. Irú èsì wo lẹ máa fẹ́ ní bẹ́ẹ̀ sà? Ẹ kú pàdé o gbogbo àwa tá a péjú pésẹ̀ sórí ìkànnì yìí. Ìbéèrè yìí ó máa ń pọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà tá a bá ń sọ̀rọ̀ Yorùbá nation. Ibikíbi tí mo bá ti ń sọ, wọ́n máa ní a kàn ń jókòó ní a kàn ń ṣeré ni. Ṣùgbọ́n ó máa ń wá sọ́kàn mi láti sọ fún wọn wípé 1,000 steps téèyàn bá fẹ́ gbé láyé start with 1 step téèyàn gbé. And the journey of 100 or 200 years kò bẹ̀rẹ̀ ìjọ kan náà ló máa bẹ̀rẹ̀. So Yorùbá nation ó jẹ́ ohun tó máa come to reality whether we like it or not. Lápá bó ṣe ń lọ yìí tempo yẹn ti ń le gan. Nígbà tí Mósè kọ́kọ́ padà sí Egypt lẹ́yìn tó sá lọ for 40 years. Ó sọ fáwọn àgbààgbà Ísírẹ́lì pé Ọlọ́run ti farahàn pé káwọn jáde káwọn tó lè sin Ọlọ́run. A lot of them did not believe him. Òun ló ṣe bẹ̀rẹ̀ sí ní fi ọ̀pá tó ju ọ̀pá ẹ̀ lẹ̀ tọ́pá ẹ̀ di ejò tí wọ́n rí tán sọ pé òótọ́ mà ní this is impossible. Ṣùgbọ́n ó ṣe ó possible lójú wọn làwọn díẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Ó ń lọ sọ́dọ̀ Fáráò pé ẹ jẹ́ káwọn ènìyàn mi kí Ísírẹ́lì kó lọ. Fáráò takú á kọ́ sọ pé ó yá gbogbo alámọ̀ ìtàn yìí ká má wòṣàn fi bìlé bọ̀ wá títí wọ́n fi lọ. Àwọn tó dẹ̀ ti gba orílẹ̀-èdè wọn náà àwọn náà ní problem bẹ́ẹ̀. Gbogbo alámọ̀ ti Europe ti ètò súnmọ́ wa Serbia, Czechoslovakia and so on and so forth. Wọ́n ṣe pín. Wọ́n ti agitate pé àwọn fẹ́ dá dúró for a long time. Bẹ́ẹ̀ náà làwọn kan tó ní Spain, Catamala or something like Cata something. Àwọn yẹn náà tún pariwo náà sì pé àwọn fẹ́ dá dúró. As time goes on, wọ́n á rí i pé ó ṣe pàtàkì fún wọn láti dá dúró. Àwọn tó wà ní United Nations tó fún wọn sìn kò sẹ́ni tó máa gbé síbẹ̀. They will be changing one hand and one nígbà gbogbo ló ń change. So àwọn kan máa débẹ̀ tó máa sọ pé yes ó tó àkókò láti sọ pé ẹ jẹ́ kí Yorùbá máa lọ. I believe that. Ní jẹ́ kó sú wa, ní jẹ́ kó rẹ̀ wá because n tó máa wà reality ni. Torí pé a ṣe orílẹ̀-èdè kan náà, a sọ èdè kan náà, àṣà wa ò jẹ́ kan náà. We are not. Tá bá dé ìlú èmi, German níbi tí mo wà yìí, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn, wọ́n á sọ èdè wọn ní Dutch because only one language ló wà ńbẹ̀. But ní Nigeria, we can't do that. Wọ́n lè máa sọ̀rọ̀ ní Yorùbá, wọ́n máa ní àwọn Haúsá ńkọ́ àbáwọn Ìgbò ńkọ́. We are not the same. Ṣé ó lè ka tẹlifíṣàn kan bẹ̀ sí máa sọ Yorùbá ńbẹ̀ ká máa wò ó kí ló wá sọ pé yes this is our nation, this is our country, this is what we want. Bó dẹ̀ mọ̀ pé ó máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. So àwọn tí ojú ń kán tán ní kò ṣeé ṣe ìsìn ni wọ́n ń wò, wọn ò wo ọjọ́ ọ̀la, wọn ò dẹ̀ mọ ìtàn àwọn tó ti ṣẹlẹ̀ ní ìgbà kan rí. Then tó believe pé America náà lè kúrò lọ́ndà British and so on and so forth. Many nations tán kúrò ń bí. So àwọn èèyàn tán ń sọ tán fi ń ṣe yẹ̀yẹ́ tán ń ṣe gbogbo ẹ̀mú kan rẹ́rìn ni pé they were short-sighted. That's what I believe. Ẹ ṣé gan, thank you very much. Ìyálóde, báwo ni ẹ̀yin ṣe máa ń persuade àwọn èèyàn? Wọ́n bá sọ irú àwọn ọ̀rọ̀ báyẹn fún yín. Báwo lẹ ṣe ń persuade wọn wípé Yorùbá nation nípa ní ìdí ẹ̀? Ṣẹ́rí gbàtà tá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. When Yoruba people, anybody tí n bá come across tá à ń sọ̀rọ̀ Yorùbá nation, sometimes their statement is so disgusting. Yorùbá nation wo lẹ ń wá kiri kìnìún kan kò yé wọn ni. Because ẹni tó bá mọ history àwọn Haúsá tá bá pe Yorùbá nation ó máa kó síbẹ̀ ni. And tá bá dẹ̀ sọ history Yorùbá láti ilẹ̀, gbogbo nǹkan tó ń jẹ́ kí àwọn èèyàn tí wọ́n fi fẹ́ tán sọ pé kí ni Yorùbá nation kìnìún kan àwọn prefer Nigeria is simply because of nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti ilẹ̀. I was speaking to someone ṣé ní àbí lánàá about
irú àwọn nǹkan tí mi tí ẹ mọ̀ pé irú topic ló máa wálé níwájú Ọlọ́run àti èèyàn. No, I don't normally look at the topic, mi ò ní parọ́. So because tí n bá ti wá sí orí ìkànnì tí mo wà ní lára àwọn panelists, màá dáhùn question exactly the way they answer me, I ask me. Mi ò ń wo níwájú Ọlọ́run àti mi ò kí ń wo orí fóònù mi kí n wo topic. So nígbà tí mo wọlé sí tí mo rí topic, mo ní wow, this is what I discussed with someone a few maybe yesterday or today, I can't remember. You know, tí àwọn èèyàn àwọn tó ń oppose ẹ̀, tí ẹ bá béèrè question lọ́wọ́ wọn, it's simply because of disunity among us. There is so much disunity among us. Àfi tá bá máa parọ́ fún ara wa. Tí àwọn èèyàn tó wà ní abroad tó bá ń complain pé òyìnbó ń discriminate against wọn kìíní, we do it to ourselves. Àwa fúnra ara wa ń ṣe fúnra ara wa nílùú títí wa. Àwọn Èkìtì á ní wọ́n á complain nípa Ìjẹ̀bú. Ìjẹ̀bú á complain nípa Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà á complain nípa Ọ̀yọ́. We do that. Discrimination ni discrimination jẹ́. So because of that, kò sí unity tó pọ̀ ní àárín wa. Bẹ́ẹ̀ mi máa ń make àwọn èèyàn understand wípé Israel náà tẹ̀rí yẹn, àwọn náà wà disunite. Kò sí ìlú kan tó ní unity 100%. Àwọn ìlú kan ìlú míì kan máa ń lo common sense with it. So nǹkan tẹ́mi kan máa ń sọ ni pé opinion wa ò lè bára wọn mu. Oníkálukú ló ní opinion tiẹ̀. Tọkọtìyàwó lè wà nínú ilé, kíkan ṣe Yorùbá nation, kíkan ṣe Nàìjíríà. But the most important ni pé kò sí wàhálà ní inú yẹn, oníkálukú á ṣe nǹkan tó bá wù ẹ́ dẹ̀ pàdé nílé yín ní alẹ́. But nǹkan tẹ́mi kò máa ń sọ mostly ni pé disadvantage ẹ̀ kò pọ̀, advantage ẹ̀ ló pọ̀ tá a bá dá dúró. Tí ẹ bá rí amélòó ni Fúlàní tó wà Nàìjíríà, look at the way they doing us. So tí àwọn èèyàn bá sọ pé okay wọ́n kidnap, a máa sọ pé Fúlàní ló kidnap ẹ̀, táwọn èèyàn wá sọ pé ṣe bí Yorùbá ló máa ń pọ̀ nù wọn kìnnìkan. Nǹkan tó jẹ́ ó bá ojú, we understand, because there is no kò sówó, kò sí nǹkan kan. Àwọn ọmọ wọ́n ṣe tán ní yunifásitì, wọn ò rówó. Ìyá ẹlòmíì ó yá owó gbọ́múlé lantern ló ṣe tán, ìyá yẹn ló tún yá owó tó tún fi ń bọ̀. No, so I'm not advocating for kidnapping and all that. Mo èmi kàn sọ reason tí ó fi pọ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Tẹ́ bá dẹ̀ rí àwọn tó ń ṣẹlẹ̀ sí náà, wọ́n mú ọmọ kan just of recent tó ní kíni kíjọba ṣe fún nìkan pa òun. Ó ní tìtorí òun náà ti pa àwọn èèyàn, pé nǹkan sọ pé èèyàn kan ń ṣe nọ́ọ̀sì, pé ta ló mọ irú èèyàn tẹ́ni yẹn máa dà ní ọjọ́ iwájú, òun dẹ̀ ti pa, pé kán pa òun ni kán pa gbogbo wọn ni solution, pé torí òun lọ join ẹgbẹ́kẹ́gbẹ́ tìtorí owó náà ní gbogbo ẹ̀. So tá bá gba Yorùbá nation, àwọn ọmọ wa a máa jà, ìjà sì máa wà, àfi tá bá fẹ́ tanra wa jẹ. Ìjà sì máa wà because àwọn kan wọ́n jókòó ń sìn, wọn ò tí ì dá sí ọ̀rọ̀ Yorùbá nation. Tí Yorùbá nation bá dé, àwọn náà fẹ́ jẹ gàba lé lórí. Àwọn kan dẹ̀ wà ń bẹ̀ tó yẹ pé tìtorí position ni wọ́n ṣe wà ń bẹ̀. So tí a bá gba Yorùbá nation, àwọn yẹn náà máa dìde, ogun máa ṣẹlẹ̀, ìjà máa ṣẹlẹ̀. We will do it. We will do it. We are ready for everything that tó bá máa happen because we know that God is in our side. Ó yẹ pé àwọn tí wọ́n sọ pé a kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, nígbà tó bá ṣeé ṣe, níbo náà fẹ́ fojú sí. So the advantage tó wà ń bẹ̀ ó pọ̀ ju disadvantage tó wà ń bẹ̀ lọ. Rome was not built in a day, bí dádì wa Barrister ṣe sọ. Ocean náà máa ń bẹ̀rẹ̀ níbì kan náà ni, kò ń ṣe pé bóyá kàn déédé tilẹ̀ wù lọ. So we've started nicely. It's been rough. There's a lot of things we cannot write home about, but so far so good. We're still standing. And mo dẹ̀ gbàládùra pé gbogbo àwọn tó ní no way, Ọlọ́run máa pathway, wọ́n máa ní bí Ọlọ́run ṣe tóbi tó lélẹ̀, bó ṣe máa ṣe fún wa nìyẹn. Advantage ẹ̀ pọ̀ ju disadvantage lọ. So àwa tá bá lè, kó ṣe gbogbo wa kó ṣe gbogbo Yorùbá ló máa dìde sí at all. Ṣé gbogbo àwọn Israelite náà jà fún láti gba state wọn ni? No,
It's just few people. So the few people that are doing it, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Àwọn tó dẹ̀ tí join tó máa join, Ọlọ́run á wà pẹ̀lú wọn. Àwọn tó tiẹ̀ dẹ̀ fẹ́ join rárá, Ọlọ́run máa fi títóbi agbára ẹ̀ á fi hàn wọ́n tó bá débẹ̀. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo wa ẹ̀ ká witness ọjọ́ tó bá máa dà, so that a lè sọ fáwọn yẹn pé ṣé mi ò sọ fún ẹ. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn lágbọ́rọ̀ Ọlọ́run. Kò sí èèyàn kankan tó máa kú nínú wa, ojú wa ló máa ṣe. In Jesus' mighty name. Amen. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Àwọn ìbéèrè kan wà, Barrister Talabi. Àwọn ìbéèrè kan wà tí ẹnìkan béèrè. Ó ní ẹ fẹ́ gba Yorùbá nation. Ó ní but division tó wà láàrin yín, láàrin ẹ̀yin tó ń jàjàgbara. Ó ló pọ̀ rẹpẹtẹ, ó lóun ò tí ì join yín o, ó nítorí gbogbo ẹ̀ lòún rí. Ó ní division pọ̀ láàrin yín gan. Wípé nígbà tí ẹ wà united, kò wú àwọn èèyàn lórí láti join ara yín, láti join wa. So mo á wò pé in your own experience, through your own observations, àwọn nǹkan wo lẹ́yìn rò pé ará àta ń rí gẹ́gẹ́ bí division? Kí lẹ rò pé ó ń kọ̀ sí ẹ? Ẹ ṣé púpọ̀ lótú. Thank you. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ kò síbi tí ò tà sí ní ṣẹlẹ̀, kò sí tó tí ì ṣẹlẹ̀ rí, kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Mo sọ lẹ́ẹ̀kan, kò sí unity, kò sí ibì kan tá a ti lè rí 100% unity, kò sí. Ẹ jẹ́ ká rántí Brexit tó fẹ́ kúrò ní European Union. David Cameron tó jẹ́ prime minister ó ní no, kò bá wọn campaign pé ó pè wá ka ìwà ní Europe. But Johnson ìyẹn ní no, ó gbé rù sórí. They know pé we are getting out of European Union. And ó pẹ̀lú àwọn argue tí mo make nígbà tá a wà ní tí mo study law níbàyí. So we are discussing about European Union. Mo dẹ̀ sọ fún wọn pé ìjọ kan ní Britain máa jáde kúrò ńbẹ̀. Because what is the essence of sovereignty tó fi jẹ́ pé wọ́n dá ẹjọ́ ní Supreme Court níbàyí? Ẹni tí a dájọ́ fún tó bá sọ pé òun ò gbà, wọ́n yìí máa tún gbé lọ sí Strasbourg, gbé lọ sí European Union Justice láti tún lọ dá pé àyàn wa máa dá, which means the sovereignty is not with us. Ibẹ̀ mo ti ń wò ó tí mo bá lecturer wa argue ńgbà yẹn pé kò possible pé wọ́n máa kúrò níjọ́ kan. So unity ò lè sí, kò sí bọ́ sì lè rí, a lè panu pọ̀. Àrùn tó dẹ̀ máa fa unity ló ń bẹ̀rẹ̀ yìí. Tó bá jẹ́ sìn là ń campaign fún Yorùbá nation, èdè pé àwọn tó máa join ẹ máa ju àwọn tó ti join ẹ látẹ̀yìnwá lọ. Torí ebi ti ń paráàlú sí bẹ́ẹ̀ ni máa fẹ́ kú. They find it difficult to eat. Torí subsidy tán yọ yẹn, it makes things so hard. Ẹ wo bó wá ṣe bàjẹ́. Àwọn kan. Ẹ má bínú dáàdì o. Ṣé rí ó dáa pé ìbéèrè mi, ẹ jẹ́ kí n tún ti bẹ̀rẹ̀. Okay, bóyá mo kọjá. Wọ́n sọ pé kò sí unity tí ò sí láàrin gbogbo Yorùbá kọ́ ni wọ́n sọ. Unity tí ò sí láàrin àwọn àjìjàngbara. Yeah, it's the same thing. Gbogbo àwọn àjìjàngbara náà, kíní kan náà ló máa bring wa together. A ti ń rí òtítọ́ ń sìn, like ètò onítìrí ṣe tó deviate wa from, tó ń deviate àwọn kan. Mo bá àwọn kan argue lórí ẹ̀ pé onítìrí kan ń tàn yín ni, it's just lying to you. Kò síbi tí ò ṣà sí, the unity máa wà. In fact, àwọn tó ń jìjàgbara àlòmínà máa tún yá lọ, because àwọn kan wà, we are not doing this, we are not having the same mind. Some people are coming here to be in position. They want to be president, they want to be commissioner, they want to be this. And talk about the theory, they will just go away. They started, they want to become chief, whatever. For example, see, taban wa akọgun ilẹ̀ Yorùbá, àwọn kan wọ́n support ọ̀gbẹ́ni ọgbọ̀n tán ní owó from Tapa yìí, I forgot his name now. Gani Adams. Àwọn kan fẹ́ support ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wá sọ́dọ̀ Ìgbòho. So that was the thing.
kò lè ṣe irú Ìgbòho àti Gani Adams wọn ò lè papọ̀ because their mission is different. Kàn débẹ̀ kàn ṣe bí old kìíní ṣe rí old system làwọn ẹlòmíì fẹ́ gbé wá sí Yorùbá nation tí ọ̀pọ̀lọpọ̀ òdẹ̀ nígbà so kò lè ṣe kó má sí disunity but the best arm èyí tó ń yọ òtítọ́ òun ló máa lékè òtítọ́ ló máa lékè a lè ṣe kó má sí láàrin wa ẹ wo gbà tí Onítìrí dé Jàǹgbára yìí gbogbo àgbàtọwọ́ tẹsẹ̀ we thought he was doing things brandly but ìgbà tó débẹ̀ sí ni máa sọ pé kìíní kan 2022 tó ní kan máa sign ní kìíní sign ẹ̀ gbogbo ẹ̀ tàbá ti ní 5 million get our nation I even thought he's getting the report or only in the United Nations, not knowing that he's just deceiving people. So kò lè ṣe kó má sí kò síbi tí 100% ti wà kò síbi tí 70% pápá ti wà Brexit àwọn tó ń win ojú 50-something% lọ àwọn Scottish tán fẹ́ di nation fúnra wọn although they are already in the nation because they have their money, they have their language, they have their everything to get in their own. But they still want that sovereignty. Torí wọn ò fẹ́ máa wá sí Westminster mọ́. But last time tí wọ́n ṣe, just few, 48 to 50-something% ni wọ́n fi win. Tó fi jẹ́ pé wọn ò lè lọ. And as time goes on, they will get more to their side. Tó fi jẹ́ pé Scotland máa lọ. Tí England bá ṣe bó ṣe ń ṣe lọ yìí, because ní England èmi ò rí bí Scottish lè ṣe wọlé kó di prime minister by election ó lè wá by next in line like what happened to Gordon Brown and what happened to others ṣùgbọ́n as time goes on tí wọ́n ń ṣe tán jẹ́ kí Welsh wọlé bí kí náà ṣe lágbára tó nílùú yìí tó ṣe gbogbo ẹ̀ tí popular tó he didn't win So also John Smith, he tried from Scottish. He didn't win also. Gordon Brown, he didn't win the election. So if they continue like this, ojú àwọn Scottish àlà, wọ́n rí pé àwọn bí òkà wá kún o. Then they start going on their own. Àwọn tó support wọn bẹ̀ sí ní support wọn. Bẹ́ẹ̀ náà ni Yorùbá nation. People are getting to see the truth of what we are saying. And they will start joining us. Àwọn tó ń ní ìdàrúdàpọ̀ yẹn wọ́n á rí pé no, that it won't work. And by the time we continue, Ọlọ́run wá mí sí wọn láti mọ ọ̀nà òtítọ́. Thank you, Mr. Ayemishi. Thank you, sir. Mr. Ayemishi. Yeah, no problem. Question kan náà ni pé kí lẹ rò pé ń kọ̀ sí disunity láàárín Àjìjàǹgbara tí ó jẹ́ pé àwọn tí wọ́n ń fi ojú ẹ̀gbẹ́ wò wá pé ṣètòtọ́ làwọn ṣètòtọ́ náà sọ ṣán serious tán tí join wa kí lẹ rò pé ó ń kọ̀ sí disunity yẹn tó dẹ̀ ń put àwọn èèyàn off. Tí ẹ bá rántí few years ago ńgbà tí kinní ìbẹ̀rẹ̀ ẹ rí i pé àwọn nǹkan tí àwọn bloggers tán cause ó pọ̀ nù ẹ̀. Because our bloggers, most of them there for their money. It's not like one love Yoruba nation. So ìmí inú wọn bẹ̀rẹ̀ sí ní pa irọ́ oríṣiríṣi nǹkan tí ò ṣẹlẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé news yẹn kiri. Plus they were one-sided. Wọ́n fẹ́ràn àwọn kan, wọ́n support àwọn kan, wọ́n support àwọn kan. So títorí pé àwọn tó bá ilé tó bá support, they will come to the internet. Wọ́n á máa kúkúrọ̀ wọn oríṣiríṣi. So ó máa affect a lot of people. Pé ẹni tó yẹ pé nǹkan tó ń lò ṣe kò ṣe, ó lè bínú kúrò. Nígbà míì dẹ̀ tún wá wà. Àwọn blogger tó ń sòótọ́ wà nínú wọn, but not all of them. So àwọn ni wọ́n spread àwọn news yẹn because without bloggers àti àwọn the real journalists náà àwọn nǹkan tá a bá ń ṣe kò lè lọ fà mọ́ bí a ṣe expect. They did some of them did a very good job. Some of them wọ́n bà a lot of things jẹ́ like bíi pé eléyìí tó bá ń parọ́ nínú wọn. So àwọn tó jẹ́ pé wọ́n wà interested to join nígbà tó bá ti realize pé àwọn eléyìí ò serious irọ́ ni àwọn eléyìí ń pa
So wọn á yà jókòó sílé wọn, they will not do anything. I could remember mo pe èèyàn kan, mo pe bíi 3 people ní àwọn Nigerian millionaires. Mo dẹ̀ gbọ́ nǹkan, mo mọ̀ nǹkan tí wọ́n sọ fún mi. A dẹ̀ sọ̀rọ̀ yẹn tán, I was expecting them to call me back, but they didn't call me back. Mo wá pè kan, yẹn wá sọ pé Yorùbá nation pé ẹ̀ serious, bí tẹ́ bá serious, we will do something. Mo fi yẹn sọ́wọ́, mo ṣì ń dúró de ìgbà tí a bá máa rí Yorùbá nation, ìgbà then I will call him back. You know, ṣe rí disunity ò lè ṣe kó má sí. And àwọn nǹkan bí oníkálukú bá ṣe rí ló ṣe máa reflect lé lórí. We are not from the same family. We are not from the same mother, the same father. Even àwọn twins gan, wọ́n ní different opinion. So disunity tó bá wà ní Yorùbá nation, as from then up to this time, most of them, like I said, it's caused by the bloggers. So nígbà tí irọ́ bá ti pọ̀ ju òótọ́ lọ, ìfẹ́ owó títí wọn náà wà after. So tẹ́mi náà tó wá pé mo ní mind a lot of people, èmi náà sọ pé kí ni Yorùbá nation, because I've seen a lot. I've had enough and I know what people are telling me. But mo kàn máa wò ó pé, well, your opinion is good for you, my opinion is good for me. So tí ẹ rí pé ìṣètò gbogbo ẹ ti lọ sí gbogbo ọ̀rọ̀ bloggers ó ti calm down, and a lot of people are now reasoning pé ó máa dàbí pé kíní ó ti fẹ́ jó òótọ́. So mo mọ àwọn tó jẹ́ pé wọ́n ti ń sọ pé kíní má ti fẹ́ máa di òótọ́. I think simply because àwọn bloggers yẹn, some of them, a lot of them are saying the truth pé let's do it this way. Ó dà pé kíní ó máa ń lọ. Ó lè slow. Like Rome was not built in a day. I expect ká bẹ̀rẹ̀ jàǹgbara 1 year kí gbogbo ẹ̀dẹ̀ ti gbùgbù gbàs ká ti rí Yorùbá nation gbà. It might take time. Àwọn tó wà discouraged tó bá yá wọn wà encouraged. Because irú nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, kò sóúnjẹ. Wọ́n dẹ̀ sọ pé okun náà fi máa ń gbé títà. Kò sówó, kò síná, kò sí títì, kò sómi. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ẹ wo iye tán ta epo. Ṣé ẹni tí wọ́n ní kẹ́ approve 70,000 fún ọdún, approve ẹ̀? Ẹ dẹ̀ fẹ́ kó máa ti bí Ìkẹjà lọ sí Èkó, kó máa wọ mọ́tò bíi 2,000 àbí kó máa repo 2,000 to and fro. So ẹni tí ó gbọ́n ló máa kẹ́ni tó gọ̀. Nígbà tó bá yá sí táwọn Yorùbá àbí tó ti rí nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn tó ń gba ẹgbà àǹkárá 5 yard kẹ́ dìbò, orí wọn máa pé. Gbogbo àwọn tó jẹ́ pé ráìsì kòlóbó 2 náà máa fún wọn, náà gbé plaque Labour, APC, PDP sókè kan dìbò. Gbogbo wọn máa wọ́n ní òtútù ló máa ń sí òfìfo nítòbí kan. Ẹ jẹ́ ká ṣì máa ṣe nǹkan tá à ń ṣe. We'll be looking. Nǹkan tá à ń ṣe tó bá yá, Ọlọ́run á fèrè sí. I know pé we will not be under Nigeria forever. I know that one for sure. Time tó máa ṣẹlẹ̀ ni nobody knows àfi Ọlọ́run. Ẹ ṣeun. Ẹ ṣé gan, thank you very much. Bàbá wa Tàlàbí, question kan wà tí mo fẹ́ béèrè. Àwọn question kan wà tí pé ẹ̀yin bàbá wa ẹni tí wọ́n bá rán ọmọ níṣẹ́ ẹrú, wọ́n bá rán níṣẹ́ ẹrú, á fi tọmọ jẹ. So ìbéèrè yìí, mo dẹ̀ believe pé kò sí ọmọ Yorùbá tí ò affect, àtàwọn tó wà nù jàǹgbara ni o, àti àwọn tí ò tí ì join. Pátápátá. Wọ́n ní evil prevail when good people stand aside and do nothing. Wọ́n dẹ̀ ní ẹ̀yin bàbá wa ní tá a bá sọ àdásókè ní gbangba, ibi pẹlẹbẹ ló máa fi sílẹ̀. I've been told that we don't have the mandate. Èmi ti gbọ́, mi ò gbọ́ ẹ̀yin gbọ́, gẹ́gẹ́ bí oníjàgbara. Wípé you don't have the mandate to take the Yoruba nation out. My own answer has always been
wípé ọwọ́ ló ń ṣáájú ijó. We are going to educate our people as to why we need to exit Nigeria. We're not saying that we've got the mandate. Pé a ti fòǹtẹ̀ sí ẹ sọ̀rọ̀ 5 million vote lẹ́ǹkan. Ẹ jẹ́ kí n ṣe àyàbá díẹ̀ lórí ìkànnì yìí. Lẹ́nìkan ti béèrè pé kí ni mo feel nípa ẹ̀. Mo ní kó ní kálukú follow conscience ẹ̀. But if I were to answer the question at the time, kí mi rí as ọ̀mọ̀ràn bí ní Ọ̀yọ́, màá ní if you have 5 million votes, tẹ́ bá ní, táwọn kan bá jáde pẹ̀lú 6 million votes, pé àwọn ò lọ, kí lẹ fẹ́ ṣe? Torí everybody mọ̀ pé 6 million pọ̀ ju 5 million lọ. Ẹ dárúkọ Scotland, ẹ dárúkọ Wales and other nations within United Kingdom. We know numbers are very important. Majority has been said to carry the vote. At what point do you think we need to embark on serious awareness? We appreciate rallies. We've done rallies, we've supported rallies, we've given money towards rallies. It's not the entire awareness, but it's part of the awareness to our people. Back on Nisa, awareness to nations of the world, citizens of the world. Then internally, àwọn èèyàn wa, ìyà is the yardstick táwọn èèyàn fi sọ pé àwọn fẹ́ kó Nigeria. But what about what we've lost as a nation and what we start to gain if we leave? We haven't told our people that, at least not enough. I was speaking to Baba Liu yesterday, discussing his works. Awareness. Àwọn ìyá wa tán ní nínú ìkòkò dúdú lẹ̀fọ́ tí ń jáde. Àwọn bàbá wa, amòye local government tó wà ní Yoruba land. Don't you think it's important to take materials to them? Ọ̀rọ̀ awareness, ó jọ bàbá King, bàbá Awólọ́wọ̀, ó jẹ́ lógún tó yẹ pé àfilétí ò bá fẹ́ ní ọ̀nà rẹ̀ division ní Yoruba land. Ká lè máa gbọ́ nǹkan tíjọba ń ṣe o, nǹkan tó ń ṣẹlẹ̀ o. So bàbá, tá bá sọ̀rọ̀ unity ní Yoruba land, tá bá sọ̀rọ̀ awareness, kí lẹ rò pé ó ṣe pàtàkì, kí ló máa bí? Thank you. Ẹ ṣé púpọ̀ lótú. Ní awareness tá à ń ṣe, kò sí ẹni tó máa wà nílẹ̀ Yorùbá tó máa lóun ò gbọ́ pé Yorùbá nation fẹ́ wà àbí a fẹ́ kúrò ní Nàìjíríà. Kò sí, but fear àwọn kálukú ni wípé it's difficult to go to unknown place rather than struggle to live. Àwọn èèyàn wà lọ́kàn wọn pé báwo ló máa ṣe rí, báwo ni Yorùbá nation máa ṣe rí, ṣáà lè dá dúró, ṣáà lè bọ́ra wa, ṣáà ní resources. Ó dá púpọ̀ tá bá pọ̀, àwọn èèyàn táwọn èèyàn sọ nìyẹn pé ó dá púpọ̀ tá bá pọ̀ báyìí, but forgetting wípé resources tá a rí ní south gẹ́gẹ́ bí bàbá Aliu ṣe ń ṣe gbogbo analysis yẹn tó dẹ̀ ń kó ti support from the indexes pé south láti ń rí gbogbo owó tá à ń ná sí Nàìjíríà, which is a fact. Tá bá rí owó yìí lọ́dọ̀ wa ó tó wa, ó tẹ̀ ju tá a nídìí lọ. Ẹ jẹ́ ká fi ti Niger Delta ṣe example. Ẹ wo owó táwọn south ń rí, òun náà fi kọ́ Àbújá, náà fi kọ́ gbogbo ibi tí wọ́n kọ́ tán owó tí wọ́n budget and everything, tó epo nìkan ni wọ́n gbọ́kànlé. So tó bá jẹ́ pé àwọn south fẹ́ yapa bí Yorùbá ti ń sọ, tó mo dẹ̀ mọ̀ pé àwọn náà wọ́n ń gbìyànjú láti kúrò. Wọ́n rí pé resources wọn ni wọ́n fi ń bọ́ ẹlòmíì. To leave the known the situation to go to unknown, òun ló ń já olúkálùkù wa láyà, ló ń já àwọn ènìyàn láyà tí wọn ò gbàgbọ́, tí wọn ò sì mọ advantage tó wà ńbẹ̀ tán bá dá dúró, tán ò sì mọ gbogbo àwọn atrocity tó wà tá bá papọ̀.
Bàbá papọ̀, we can bá ṣe papọ̀ yìí sì, according to our laws, anybody can leave Sokoto and come to the south and live. You cannot say no. You can't restrict him. That's why we don't speak the same language. That's why we don't have the same culture. Ó lè gbé gbogbo ìwà màdàrú ẹ̀, ìwà ẹranko ẹ̀, ó lè gbé wá sọ́dọ̀ wa. Kò sí ohun tá a máa ṣe sí. And as time goes on, wọ́n máa marry wa àwọn ọmọ wa olójú kòkòrò, wọ́n máa fẹ́ wọn, wọ́n máa fowó tàn wọ́n fẹ́. And so wọ́n máa dilute culture wa, dilute gbogbo ohun tá à ń ṣe. Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí mo rí ọba kan tó lóhùn Ìdígbò of something like that, tí wọ́n gbà láàyè débẹ̀. As time goes on, òun náà sọra ẹ̀dọ́ba, báwọn Haúsá ti sọra wọn dọba lÉkòó. So on and so forth. So that thing is very bad. Ṣùgbọ́n táwa ènìyàn bá sọ pé yes, tiwantiwa, we'll be able to stand and do things on our own. Culture wa á lè fìdí múlẹ̀. Gbogbo council history at everything tán wá sọ education di nil ní Nàìjíríà sì, tẹ́ bá rí school wọn take care of school mọ́, everything. Àwọn President Teacher Association ló ń sanwó salary fáwọn ọmọ school. I mean, ló san salary fáwọn teachers tán fi ń kọ́ wọn. So orí yẹn ò lè ṣẹlẹ̀ tá a bá ní resources wa, tó bá jẹ́ resources wa tó ọ̀dọ̀ wa là ń ná sí. We'll be able to take care of ourselves. Ntọ́pọ̀lọpọ̀ ọmọ nìyẹn. Nígbà tó bá rọ́ lọ́dọ̀ wa tán bẹ̀ sí lọ máa pín sí north. And they are so clever. Àwọn ènìyàn wa tán jẹ́ olórí, wọ́n ti kàjó wọn, wọ́n ti fi owó yí wọn lórí, tó jẹ́ pé wọ́n fi gbà láti ní mọ́ local government náà tá a query wọn. Population tí wọ́n ti parọ́ fún wa by British, we still continue to work on that population. The north jù wá lọ. I travel worldwide ní north, mo gbogbo Sokoto everything ni mo ti dé. Ìbá kúrò nílùú kankan tó tún rí ìlú èmi, you travel miles. So the fear of unknown yẹn ló ń ṣe wá. That's all. That's what I know. Tó ń ṣe àwọn èèyàn. Pé kí la ṣe máa dúró? How do we survive? Pápá àwọn local people ló ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n jẹ́ àwọn ọ̀dẹ̀ ló dẹ̀ pọ̀ jù. Ṣùgbọ́n àwọn tó bá wà educated, a máa sọ fáwọn èèyàn pé báyìí ló máa ṣe rí. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Ẹ má jẹ́ ká create fear níbi tí ẹ̀rù ò sí. Bàbá dá dúró, àwọn nation tó dá dúró, àmọ́ tí wọ́n ṣe. Singapore is getting better when they got out of Malaysia. Ẹ wo ìlú wọn is far better than Malaysia nígbà tí wọ́n wà on their own. Tó jẹ́ pé they insist pé ẹni tó bá jalè níbẹ̀ is going to prison. A lè ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà ń sìn. Kò sóni tó lè ṣòfin pé ẹni tó bá jalè kan lọ pa. It's difficult. Torí àwọn kan máa agree, àwọn kan ò ní agree, àwọn olè ò ní agree. But when we are in our own nation, we tell them ẹni tó bá jalè is going to fail the gallows. So ẹ rí i pé àwọn èèyàn asúnkè owó wa lè wúlò, a ní máa jó wa wá sókè òkun bí. So ìbá tí mo lè sọ sí nìyẹn. Ẹ ṣé. Ẹ ṣé, thank you very much, sir. Sister Amy, sí kílẹ̀ yín rí sọ sí yẹn. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí awareness. Ṣé mọ̀ pé ńgbà tí gbogbo ẹ̀ ṣì ń jó everybody lára? Blessed Baba Aliu, that man will go from one village to another láti máa sọ fún wọn nǹkan tó yẹ pé a máa gain tá bá gba Yorùbá nation. Nǹkan báyìí ni èèyàn àwọn ọmọ wa tán ríṣẹ́, nǹkan báyìí náà máa ṣe, torí kò ní sí pé bóyá Fúlàní kan náà máa gbé síbẹ̀ tó máa order láti north pé kó lọ sí ibi tó yẹ kí àwọn tó wà educated wà. Wọ́n á fi ẹni tí ò lè fi dìgò kọ́ ó, wọ́n á fi jẹ́ olórí níbi tí àwọn tán ní masters wọ́n máa ṣe bọ̀yìbọ̀yì lábẹ́. So gbogbo yẹn I wish pé Baba Aliu can come back, because awareness is very, very important. Àwọn ìyá àti bàbá kan wà, even àwọn ọmọ kan wà ní villages tó yẹ pé wọ́n mọ̀ pé Yorùbá nation wọ́n exist, wọ́n ń jà fún, but they don't know how to express their own feelings. They don't know what to do. Láyé pé gbogbo villages Yorùbá nation wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ì máa gba ọ̀pá àkàrà márùn-ún yẹn tí bò kan bá tún dé. So èmi believe wípé awareness ó máa tètè yá wa láti dé ibi tá à ń lọ. So saying that, àwa gan ta wà nú ẹ̀, àwa náà lè polongo ẹ̀ fáwọn èèyàn.
kò sí wàhálà ó sọ fún yàn wọ́n gbọ́ tán bá gbọ́ wọ́n gbọ́ kó a lè para wa pé torí pé yàn kan gbọ́ èèyàn kan ò gbọ́ bẹ̀tẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn like I said oníkálukú ló máa jẹ breakfast because nǹkan táwọn politician fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ sọ Nàìjíríà yẹn the only rich people kò sí mẹ̀kúnnù mọ́ 3 group ló máa ń wà nílùú rich people working class and poor people but wọ́n fẹ́ eradicate working class because ẹni tó ń gba 45,000 a year tó ń wọ mọ́tò 2,000 ní ojúmọ́ èló ni ó fẹ́ rí gbà èmi ń lọ láti maintain iṣẹ́ pé ìṣìníkè tó bá máa dáa lọ́jọ́ iwájú kó má lù síṣẹ́ òun owó savings ẹ̀ ló fi ń wọ mọ́tò lọ so èmi believe pé tá a bá ń ṣe awareness yẹn pé ó máa bring something good wá fún campaign wa so gbogbo àwọn tó wà ní villages àtàwọn tó wà ní city gan tí wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹlòmíì kan máa já lọ́bi iṣẹ́ ẹ̀ ní tó bá rí wọn tán wọ aṣọ Yorùbá nation á máa wọ́ndà pé kí làwọn ilé ń ṣe tí ò tí ì mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó mọ̀ pé ìyà ń jẹ Yorùbá so mo gbàgbọ́ pé the most important thing ta need is awareness and àwọn tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa wá bá ṣe máa contact wọn pé eléyìí tẹ́ ṣe kò tí ì dópin èèyàn kì í bọ́ sínú omi kó tó máa kégbe òtútù we need to continue on ti nǹkan tí à ń fẹ́ tó máa ṣe fún wa so mi ò rò pé nǹkan tí mo fẹ́ sọ lórí question yìí because dádì wa Tàlàbí has said most of what I want to say. Thank you very much. Mo rí pé the same note lẹ́wà. Ṣe rí tí nǹkan tí àwọn tó ń sọ tí wọ́n ti sọ tí wọ́n lè ṣe ń sọ ni pé the lack of unity amongst us and the lack of mandate from the people àti sọ níbí ní gbogbo ìgbà. Nigerian constitution ni many of them need in mind. Ìpè ẹ̀yin wọ ẹni lọ́bi kankan. And most of these people are in the business world or politics. Tó yẹ pé ó benefit wọn. Ṣé kò ṣe pàtàkì? A ti ṣe constitutional force majeure. A ti declare intention wa fún wọn. And we stated our opinion in respect of Nigerian constitution. Lọ́wọ́lọ́wọ́ òfin Nàìjíríà nísìnyí kò fààyè gba ẹni ẹ̀yà tó fẹ́ lọ kó kúrò àti ẹni referendum clause nínú kíní wa. Ṣé ẹ rò wípé awareness tá à ń sọ̀rọ̀ nípa èyí torí bóyá a fẹ́ akọ̀ ìjàngbara wa a sì ń láti jà nínú ilé tó jẹ́ pé àyà lè gbà wá lábẹ́ òfin tí Yorùbá á ṣe referendum. Tá bá la ṣe referendum lénìí gẹ́gẹ́ bí ẹ̀yin pẹ̀lú bàbá wa ṣe sọ a fẹ́ kúrò Nàìjíríà the fear of the unknown ó mú àwọn èèyàn wọn ò mọ bí tá à ń lọ nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn ǹjẹ́ kò yẹ ká stop ẹ̀ ká wá padà sí oko àárọ̀ wa bẹ́ẹ̀ ṣe mention bàbá Aliyu because bí èmi ṣe rí ni pé tí ọkọ bá wọlé tó sọ fún ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn díẹ̀ rẹ́díẹ̀rù á lọ Abẹ́òkúta láti Ìbàdàn ṣe rí pé ìyàwó ẹ̀ ò ní béèrè pé kí la fẹ́ lọ ṣe à ń kó kúrò nìbàdàn kí ló ń lé wa lọ advantage wo ló wà tá a bá lọ sọ́hùn ìyẹn iní ẹlẹ́ẹ̀kejì ni pé to win the entire family which is what referendum is about majority kó carry a vote ǹjẹ́ èyí tó bá lẹ́bùn nínú wa tó lè sọ̀rọ̀ tó dẹ̀ lè rìn
tán ní àwọn nǹkan tó wúlò lọ́wọ́ wọn ìṣẹ́ kò sásìkò bí bàbá Aliyu bẹ́ẹ̀ ṣe sọ ká bẹ gbogbo wọn àwọn tí ìrìn wa jọ papọ̀ bí irúṣẹ́ takuntakun títóní Nnadi tó ń ṣe kì í ṣẹ̀yà ara Yorùbá we have the same ẹ̀dùn ọkàn the same desire ǹjẹ́ kò tásìkò bàbá wa pé ká intensify awareness ká dẹ̀ work internally within Nigeria to the point tó máa ní kí àwọn ẹ̀yà kan lọ dìbò kan wo báwọn èèyàn ṣe fẹ́ lọ because lọ́wọ́lọ́wọ́ báyìí nǹkan tó ń sọ ní pé bí ìgbà tá a fẹ́ force àwọn èèyàn tó ń fẹ́ kúrò níbẹ̀ Yorùbá nation now Yorùbá nation now abala kan dẹ̀ ní wá láàrin Yorùbá aláwọn tó fẹ́ region tó ń fẹ́ kúrò they're so fixated with Nigeria aláwọn kan tó jẹ́ pé wọ́n like wọ́n Nigeria bó ṣe wà yìí ibi tí position awareness wà ní so tá a bá la gbé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ example tá a bá la gbé kíní sílẹ̀ referendum sílẹ̀ kó má já wa tá a wà ní self determination tá a ṣe homework wa properly a máa lose sáwọn tó jẹ́ tó ń ṣe regionalism àbí ká lose sáwọn tó yẹ pé they don't want self determination they don't want regionalism they just want to stay in Nigeria kọ́ dẹ̀ máa jẹ́ mọ̀lá lọ báwo lẹ ṣe rí sí yẹn welcome sister Tinu barrister. ẹ má bínú. That's fine. Yeah. Ẹ jọ̀ọ́ bàbá wa ẹ là wá lóye ìdí kí ni connection pẹ̀lú awareness the overall outcome of a referendum tá a fi lè sọ fún àwọn èèyàn wípé now we have the mandate nǹkan táwọn èèyàn wá fẹ́ lélẹ̀ because people are saying bí ìgbà tó yẹ pé à ń búlì àwọn ni àti consult wọn àmọye nọ́mbà àwọn èèyàn tó fẹ́ lọ a dẹ̀ sọ pé Yorùbá nation now we are going no going back. What's your opinion about that, sir? My opinion is just simple. Kò sí ẹni tó máa rí jẹ nínú olè tí wọ́n jà ní Nàìjíríà ń sìn tó máa fẹ́ kí referendum wà. Whether they will win or they will fail. They don't want any shift of position. Kò sí. Ṣé àwọn tó ń gba contract tó jẹ́ pé wọn ò ní ṣe? Àbí kẹ̀kí wọ́n gba contract kí owó sọnù kan má lò kan má tẹ̀ ṣiṣẹ́ yẹn rárá rèé tá a gbọ́ pé ọmọ Adébóyè ṣe something like that ráwọn yẹn they will never vote to leave Nigeria they will never allow referendum they will never allow any mandate to us ṣùgbọ́n clause kan wà ní gbogbo àgbáyé tó bá tẹ̀ sí clause yẹn ní constitution wa there is a clause of majority. Ariwo ti ń lọ díẹ̀ pé we want our nation as a tẹríba that continue ká túbọ̀ intensify ẹ̀rí pé ọjọ́ kan ní gbogbo ẹ̀ máa gbaná ó dà pé iná tó ń jó díẹ̀ tá a bá ń bu kerosene sí àbí petrol sí díẹ̀ ó máa expand ni bẹ́ẹ̀ lọ́rọ̀ awareness tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn pé ìjọba kan máa sọ pé ká ṣe clause of referendum ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ pé ẹnìkan máa sọ pé a ní mandate ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ àtàwọn tó ń jà fún regionalism àtàwọn tó ń jà fún freedom àtàwọn tó sọ pé wọ́n ní Nàìjíríà gbogbo ẹ̀ fẹ́ dópin in the sense wípé á dé ojú ẹ̀ tí everybody máa sọ pé no Yorùbá nation la máa ṣe ẹ̀wọ̀ epo tó wọ́n sìn ó affect àwọn kan ju àwọn kan lọ. Bí epo yẹn ṣe ń wọ́n lé oúnjẹ ń wọ́n sí bí epo yẹn ṣe ń wọ́n làwọn nǹkan gbogbo náà tún wọ́n sí transportation everything is increasing every day àwọn nǹkan yẹn ló máa ń mú kí ènìyàn kó wá di wípé yes tíwájú ò bá ṣe lọ èèyàn ṣe padà sí ó dà pé àwọn tó ń pariwo Yorùbá nation yìí ó dà pé òótọ́ ọ̀rọ̀ lára bí n sọ o because the subsidy is general it affects every facet of life ní Nàìjíríà. Àwọn ìgbésẹ̀ tíjọba ń gbé sìn òun ló máa sún wa débi pé tá máa fi máa ṣe tí awareness wa máa fi ṣiṣẹ́ because ẹni tó ń gbádùn tó ń jẹ oúnjẹ dáadáa tó ń rílé lọ tó ń jáde tó ń ṣe
because Nigerians are so stubborn. Kò sí bọ́n ti lè ṣe wá tá ò ní wá solution sí. So as a result of that, wọn ò tí ì mọ̀ pé kíní yẹn le púpọ̀ ṣùgbọ́n á dé stage kan tó máa le tó máa fi jẹ́ pé they cannot now they can't buy gas, they can't buy petrol, kerosene, they can't buy it. Wọ́n ti padà sí igi tí wọ́n ṣe ń jọ̀hún and at èédú. And èédú is getting ó tún wọ́n sí because owó lọ́n fi lọ ń kó láti ibi tí wọ́n ṣe and àmọ́ mélòó ló ń ṣe èédú. So as a result of that, hardship yẹn wọ́n máa tì wọ́n máa ti àwọn èèyàn títí wọ́n fi wá mọ̀ pé yes, òótọ́ ọ̀rọ̀ ni kó káàkó máa lọ nílọ ẹ̀. Àti information tá à ń gbọ́ ló bá rí bẹ́ẹ̀ tí ẹ̀yà kan bá sọ pé àwọn ń lọ Nàìjíríà pín yẹ́lẹyẹ̀lẹ nìyẹn. And everybody will be in support of that. Mo sọ fún Tony Nàìjí ńgbà kan nígbà tí n pẹ̀lú ẹ̀ ní conversation. Mo ní ṣe gbogbo àwa region yìí fẹ́ lọ, Àrẹwà fẹ́ lọ, Yorùbá fẹ́ lọ, Ìgbò fẹ́ lọ. Can't all of us declare one day? A sọ pé ìjọba yìí gbogbo wa ń lọ. Ta ló fẹ́ mú gbogbo wa? Ta ló fẹ́ bá wa jà? Àwa sọ pé ká má lọ. But ó ní kò tí ì dé bẹ́ẹ̀ àti tí wọ́n sọ pé àti pé a lè sọ pé à ń lọ káwọn kan wá back up kan sọ pé àwọn ò ṣe mọ́ pé àmọ́nú ara wa and so on and so forth tó fi defeat mi jọ ènìyàn which is a fact torí pé àmọ́nú èèyàn inú lè nìyàn wà. So as a result of that, but nǹkan ló máa tì wá ló máa lé wa débi tá a máa fi ní unity. And then it's a general norm in the whole world, majority carry the vote. Gbogbo wa ò lè ní 100%, a lè ní 90%, a lè ní 70% pàápàá. But anything between 50 and 60 is enough. Majority carry the vote. So ìyẹn la máa ṣe campaign ẹ̀ tí ọwọ́ wa lọ sókè ju àwọn tó ní no àbí àwọn ò lọ mọ́. Ìbá tí máa sọ nìyẹn ṣe. Ẹ ṣé gan, thank you very much. Sister Emi ṣe má bínú, sister yín ti dé. Mo fẹ́ kí àwọn náà kan tún sọ̀rọ̀. Welcome, Sister Tinu. Ẹ mú tèèyàn kan sọ̀rọ̀ ń dàgbà. Okay. Ẹ ṣeun, mi ò mọ question tẹ́ béèrè. Question tí mo béèrè. Ọkìyàn. Sister Tinu kí gbogbo ilé o. Going serious. It's my regular driving glasses, seeing glasses, whatever. It's okay, very old, actually. So I have a current prescription. Okay. So we can walk until we are ceremoniously or Lord Church. Yeah, so the current prescription. Yes. Sister Tinu, question tẹ́ bá wa lẹ́nu ẹ̀ is the place of awareness. Àwọn èèyàn sọ fún wa wípé and other thing because of kìnìún máa ṣe àwọn questions tá a ti béèrè tẹ́lẹ̀ dájú pẹ̀lú we will probably ask you to give your opinion also. But on this particular question ní pé a sọ fún àwọn èèyàn wípé à ń lọ but we don't have the mandate of the people. Pé the Yoruba nation, within the Yoruba nation are people that want regionalism and people who just want to stay in Nigeria the way it is. And yet, our answer from the world at our Yoku is like we're forcing ourselves to them at in law. And we believe that we're discussing whether awareness is very, very important to win more people. Considering that at a point in time, Gagabi Barrister Talabishi saw, we pray majority carries the vote. Majority here could be 11 over 10. We actually the majority. And when you're told, so yes, I'm a Duro Nigeria Banlo Olele. What do you think is the place of awareness? And is it important in order to have the majority that we must work internally to compel the Nigerian government, considering the constitutional force majeure that took place and the notice given thereafter, extra days given to them? Is it important that we continue the grassroots awareness so that our people who knows Yoruba wants to go will not just be thinking Yoruba wants to go, but they will understand why it is important for us to go. And
at a point when we do have the awareness, I mean, when we do have the opportunity for referendum, the Yoruba nation will obviously have majority amongst our own people. What do you think about that? Actually, we have several meetings, so locally. But as you can see, mo drive more because so mo kàn sọ pé bóyá ní tí ìṣetán pé enjoy ni and God so good ẹ ti wá bí ẹ má bínú sí mi o. Mo fẹ́ adopt gbogbo nǹkan tí Barrister Alabi sọ, and in essence adopting it bóyá kí n add one or two things more in the sense that awareness yìí tí wọ́n ń pariwo all the time ó pín sí yẹ́lẹyẹ̀lẹ. Yeah, we cannot do more, we cannot have awareness more. Bóyá òyìnbó mi yẹn bóyá ó jágere. Nǹkan tí mo fẹ́ sọ ni pé awareness campaign tá a bá ń ṣe kò pọ̀ jù. But èmi feel pé a ti ń sọ àwọn kìíní sí everybody létí. Nítorí pé ìjẹkújẹ ṣì wà táwọn èèyàn ń jẹ ni wọ́n ṣì ní kò tí ì dàbí pé etí wọn fi gbọ́ nǹkan tá à ń sọ. Number two, perhaps also bóyá àwọn ibìkan tá à ń sọ sí a concentrate síbì kan ó yẹ ká spread out probably, and then àwa tí à ń sọ ní abroad ó yé wa to some extent. Bóyá a lè break it down to the average màámi àti bàámi tó wà lóko àti even ní sírì nǹkankan ká dẹ̀ sọ ìtumọ̀ nǹkan tó fi yẹ kó jẹ́ pé aláàfẹ́ lọ yẹn kí ló dé tá a ṣe fẹ́ lọ, and more so àwọn wo ló fẹ́ ṣaṣojú wa ńgbà tẹ́ bá ń sọ pé a fẹ́ lọ kinní kan, because bí Barrister Alabi ṣe sọ initially àwọn èèyàn tó wà lórí àpótí kò tẹ̀ ń ṣàpótí yà lórí ìjókòó ni mo fẹ́ sọ as in the leadership on the leadership stool, àwọn tó ń jókòó síbẹ̀ local government ní gómìnà ní gbogbo àwọn tó yẹ pé wọ́n ń jẹ níbẹ̀ wọ́n máa rò bíi pé oúnjẹ tàwọn máa dry at that point, and expectedly so. Because we pay, and it's also justified, because Nigeria lè ń ṣiṣẹ́ fún, but Yoruba people làwọn èèyàn míì máa ṣiṣẹ́ fún. So bóyá tá a bá ń la àwọn èèyàn lóye mọ̀ wípé kí ni nǹkan tó ṣe dé tá a ṣe fẹ́ lọ. A ti sọ kínní yẹn ná, we can't say it enough, we will continue to stress it. But Ọlọ́run bá wa ṣe wípé kò ṣe nǹkan tó dáa ni wípé ebi ń pa gbogbo èèyàn àbí pé gbogbo èèyàn ti wá mọ ibi tí bàtà ti ń ta wọn lẹ́sẹ̀ ńsìn, ṣùgbọ́n ó ń jẹ́ kí àwọn èèyàn ké tí wọ́n ṣí sílẹ̀ ju bí ìtàtẹ̀yìnwá lọ. Ṣé wọ́n pé ẹni tó yó tẹ̀sán pé Yorùbá ni ṣe máa pé kí leléyìí sọ, and then wípé bóyá Christian ni àbí Mùsùlùmí ni ó sọ pé Yorùbá ni ṣe fẹ́ máa lọ gbé ẹbọ. So but Allah possible láti jẹ́ kọ́mọ̀ nǹkan sọ bá ti díẹ̀ tó fi jẹ́ pé a fẹ́ lọ nísìnyí ẹ bá break ẹ̀ down fún wọn ó máa yé wọn, mo ti délé sí, so ó máa yé wọn. Kí ló máa yé wọn bẹ́ẹ̀ tá a bá sọ pé okay security first of all bye ṣé a ní security, ṣé ẹ wà safe, ṣé tẹ bá fẹ́ lọ láti ẹ̀yin tẹ́ ń gbé kó àbí even Ogun State, ṣé tẹ bá fẹ́ lọ sí Ọ̀yọ́ State Ìbàdàn ńlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ṣé àyà yín ò ní já? Ǹjẹ́ feel pé ẹ máa débẹ̀, ǹjẹ́ feel pé tẹ bá débẹ̀ ẹ máa padà sílé? Safety nìyẹn. Nǹkan tó ń ṣe wọ́n lára tán experience lọ́wọ́lọ́wọ́ la máa fi make narratives yẹn. Ṣé ẹ lè lọ sóko nísìn? Ṣé ẹ róúnjẹ jẹ? Ẹ̀yin tẹ́ ń ṣoko ire oko yín ṣé màálù ò ti jẹ́? Bàbá yín àti ìyá yín tó wà nínú oko àti ìyá bàbá àti ọmọ kékeré tẹ́ fi tì wọ́n, ṣé àwọn Fúlàní ò ti wá
láti wá wọlé wọn pé wọ́n fẹ́ bá wọn sùn tí wọ́n ti ẹ̀fẹ́ ni àbí wọ́n ti bá wọn sùn bàbá tó sọ pé ẹ má ṣe báyìí ṣé wọ́n ti gé ọwọ́ ẹ̀ sọnù tí wọ́n bá pa á irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe mọ̀ bí la máa fi sọ̀rọ̀ tá a máa fi jẹ́ kó jẹ́ pé bring everything home mo wo lórí kìnní lálẹ́ àná YouTube mo wo eré Olúfúnmiláyọ̀ Ansom Kuti tí Austin Peters Mrs. Osboya Miss ni she directed the play for the first time mo kàn jókòó mo kàn wo eré yẹn mo ti máa ń gbọ́ ìtàn màmá yẹn Màmá Fẹlá àti of course I grew up when those things are still going on so mo wá connect gbogbo dot yẹn and ibi tí mo ń lọ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ béèrè yìí ni pé woman yẹn kọ́kọ́ kó àwọn alákọ̀wé the elite the cokers àwọn Olúgbadé Chief Olúgbadé gbogbo àwọn ọ̀tọ̀kún ìlú sẹ́mọ̀ àwọn ìyàwó wọn àti ladies àwọn ẹ̀ ti mọ̀ pé àwọn ilé ìlú òyìnbó náà ti kàwé náà ti wá nǹkan kan but àwọn yìí kọ́ lọ̀rọ̀ kan àwọn tọ́rọ̀ kan làwọn tí wọ́n lọ sínú tó wà ní market the market women tí wọ́n ń tajà tí wọ́n ń tewédú tí wọ́n ń ta ata tí wọ́n ń tẹ̀fọ́ tí wọ́n ń ta gàrí tí wọ́n ń taṣọ tí kí náà pè wọ́n Otokoye or something mo ti gbàgbé lọ́dún mo ṣe wò lánàá wọ́n dárúkọ wọn àwọn agbèfọ́ba baálẹ̀ kan kíngì Ẹ̀gbá tó ti yé yín nígbà tí àwọn yẹn bá dé sí oko yẹn wọ́n á da tán bá dé sínú ọjà wọ́n á da ẹrù wọn nù wọ́n fẹ́ gbowó wọ́n fẹ́ access taxes mandatory nǹkan kan so until those elite ladies until they went into the market to woo the market women to make them to understand why a ṣe gbọ́dọ̀ jókòó sit before the ake iwájú kábíyèsí sit there strip naked make our case wọ́n sẹ́wọ̀n dánwò but they were not tired ṣé ti yé yín so wọ́n wá lọ ọjà mọ́ wọ́n ṣe nǹkan kan mọ́ wọ́n wá jókòó síwájú ọba Lẹ́gbàá nǹkan tó bírèkì kíní yẹn nìyẹn nǹkan tó bìnrin yẹn fi ní victory nìyẹn of course unfortunately fún gbà yẹn ọkọ ẹ̀ ti ń sick nǹkan kí yẹn tó kú ṣe mọ́ and she said we won but I lost ṣe mọ́ personal battle ẹ̀ ó lose ọkọ ẹ̀ so but mo kàn fi ṣe example fún wa ni pé bóyá àwọn èèyàn ṣe máa ń sọ ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó ẹ̀yin ni ẹ fẹ́ Yorùbá nation but nísìnyìí àwọn tí wọ́n wà nídìí ẹ̀ wọ́n ti mọ̀ wípé àwọn ń fẹ́ Yorùbá nation yẹn torí àìróúnjẹjẹ nítorí epo nítorí wọn lè lóko nítorí wọn ò rówó ṣe ọmọ tán kọ́ léèwé o tán rán lọ school struggle owó ata owó epo owó ẹran wọn ò lè ríṣẹ́ ṣe láti wá sọ pé màámi bàbá ẹ ṣé mo dúpẹ́ ẹgbàá $2 yìí rè kíní kọ̀ọ̀kan àwọn náà sì ń bọ́ àwọn ọmọ yẹn iye àwọn tó bá tún fẹ́ bọ́ àwọn míì nù wọn wọ́n ti jáde kúrò lé tí ìyá àti bàbá tiẹ̀ ń gbàdúrà pé kó tiẹ̀ padà wálé kó má lọ mùmúkùmù mọ́ kí ló ṣẹlẹ̀ ìjọba yìí náà ni kì í ṣàbà ìjọba yìí ló bẹ̀rẹ̀ o tó ti yé yín ṣùgbọ́n ara ìjọba yìí náà ti fẹ́ gbẹ̀san yẹn ìyẹn ni òye mi but téèyàn ò bá fẹsẹ̀ kanlẹ̀ náà tòótọ́ tá a bá dúró sórí ẹsẹ̀ wa kò ní sí ẹni tó máa sọ wípé tó máa take wa seriously so gbogbo kinní yẹn là ń láti educate ara wa fún and kí má gbàgbé nǹkan kan tún sọ sí mi lọ́kàn ní tí mò ń sọ̀rọ̀ ìjọba yìí nǹkan kan census tí wọ́n ti ń ṣe ní Nàìjíríà all this time has been rigged so àwa mélòó la mọ̀ tá a wà ní Yorùbá land so kí ni 100% of bóyá 50 or 60% a fẹ́ máa look for
we also need to think about that. Thank you. The importance of the awareness in connection to our chances of having the majority should a referendum be conducted in Yoruba land. What do you think? Kilero. What do you think is our chances? Kini chances wa ni Yoruba land? Láti win a referendum, should we go to the poll today without adequate awareness amongst those people that you mentioned, which of course, yes, I think we are able to make our case more and better than Bashetin so tele more feel tele. Yes. But we cannot stop the awareness campaign. Yeah, we cannot, yes. Because the reason why we're saying this before you came was most of the things I saw, you are in the spirit, and I don't think there's a need to ask you the same question again. Basically, people were saying that you don't even have the mandate of the people, and you say you're taking them out of Nigeria. And we believe, we've argued this in the past, that referendum becomes necessary in Yoruba land. And for us to have a successful referendum, we believe that the grassroots must be made aware of the reason and the advantages of living in Nigeria. As you mentioned about that, I've been to mention it. Thank you. Sister Yemisi. Sister, Nimorio, Muferu Jutin Gongon. Yalode. Sorry. That's okay. Talent trouble you. Nobody. Yeah. And you look on. My question tell me because I think another question. Sister Tino àti I mean Tino, sorry. Yes. Pé tá bá sọ pa ní mandate àwọn èèyàn bá sọ fún wa pé ẹ ní mandate tá dé pín sọ́nà mẹ́ta, which is the reality of our situation at the moment. Àwọn kan ò fẹ́ kúrò Nigeria for whatever reason. Wọ́n like ẹ̀ bẹ́ẹ̀, ọmọ Yorùbá ni wọ́n. And most especially, and not all, àwọn tó ń bí after civil war, in my own experience, wọn ò mọ nǹkan kan ju kí ni lọ, history has been taken out of class and all that. One like in Nigeria, àwọn tó ń rí jẹ́ǹdì mọ̀dàrú bí Nigeria mú wá, one like it. Àwọn kan, for other reasons, they want regionalism. But àwa tá believe pé ojú àfọ̀fọ̀tọ́ ìjà ló ń dálẹ̀. Ipe ẹ jẹ́ ká kúrò ńbẹ̀ ká máa ṣàkóso ayé ara wa. Àwa náà, àwa ńbẹ̀. Àwọn èèyàn tó ẹ pé wọ́n ń wò wá láti ta pẹ̀lẹ́gbẹ̀ẹ́ ojú kan. Wọ́n sọ pé you don't even have the mandate of the people. Ẹ̀dẹ̀lẹ́ ń lọ. Ṣé ọkọ lè fọ́ọ̀sì ìyàwó pẹ̀lú àwọn ọmọ kíkọ́ kẹ́rù pa àwọn kò lọ lú mi ni? Pé there has to be the mandate, and we believe that for us to have the mandate, people must be knowledgeable in respect to why they are leaving Nigeria. We're asking them to leave. Something came to my mind. We're only restating the same thing that we've said in the past. Professor Aniola Peters. What's the topic control our website for the benefit of those who wants to watch it? The viability of a sovereign Yoruba nation. Àwọn àlùmọ́ọ́nì ọrọ̀ ajé wa nǹkan kan tá a lè ṣe. So Sister Catholic ní majority yẹn, ǹjẹ́ rally is part of it, but beyond rally and more than rally, Catholic ní majority, ǹjẹ́ kò ṣe kókó ká lọ sí grassroots? Àmọye local government tó wà ní Yorùbá land, àmọye ward, irú àwọn iṣẹ́ bàbá Àlíyù tó ti ṣe and others ká kó wọbẹ̀ ní audio, video and printed forms ká kó fún àwọn èèyàn tó wà níbẹ̀. So at a point àwa lórí ọ̀fẹ́ tí òfin Nàìjíríà tó gbà wá láàyè, because kò sí bá a ṣe fẹ́ ṣe, a sì ń láti ṣe nǹkan tòfin. Irú nǹkan tí Barrister Talabi sọ, àfi tá a bá ready fógun, which is an option. But mi ò rò pé majority wà nínú self-determination ní tiwa o, at least lọ́dọ̀ wa, a ṣetán láti lọ fọ́ secretariat kápá àwọn ọmọ ìyá wa.
a dẹ̀ fẹ́ pa anybody. So ṣé ẹ rò pé awareness yẹn ó ṣe pàtàkì kó máa lọ ká lè wá ní mandate lọ́dọ̀ àwọn èèyàn wa tá a bá ṣe referendum? Ìbéèrè yẹn ni. Harry, you know my opinion about awareness and referendum. Even though referendum yẹn true, me pẹ̀lú yín ti discuss about Tony Nnamdi, because the way tó gbé gbà tó bá fẹ́ wọ́n tẹ̀ bá fẹ́ mú ọ̀bọ máa ń ṣe bí ọ̀bọ. That's correct. You don't want to do something kó máa put èèyàn kan down. You have to have open-minded on it. Èmi pẹ̀lú yín ti sọ̀rọ̀ yẹn so many times. He always do put somebody down to do a referendum. Nobody will listen to you. We have to be on the same page. Nǹkan tí I need ní Yoruba nation, mi ò mọ ti other region. I need the referendum yẹn dáadáa because èèyàn ń fárí lọ ẹ̀yìn olórí. Lájẹ́ pé àwọn tá a fẹ́ kí wọ́n join wa bíi pé a fẹ́ ṣe Yoruba nation. Like àwọn yòókù rightly said pé ṣé ẹni tí ò fẹ́ lọ ṣó fẹ́ mu tipátipá ni. And change it máa ń difficult because ẹlòmíì máa ń wà comfortable ní zone tó wà. He doesn't want to move on. And ẹlòmíì dẹ̀ fẹ́ move on, ẹ̀rù máa máa bà. But àwa náà la máa kí wọ́n láyà pé you know what, this one will be good for us. If not for us, for our children to come. So tá a bá lè ṣe referendum yẹn, but my fear about that ni pé àwọn wo ló fẹ́ ṣe bí àwọn ajẹgúdújẹrá tán fẹ́ lọ iná máa láwọn kà. Bó ṣe máa ń ka nọ́ọ̀tì tán máa ka ewúrẹ́ ka ajá ka gbogbo ẹ̀ pé àwọn wọ́n jù wá lọ. So a máa ní láti fi orí pípé sí pé okay, àwọn wo ló fẹ́ ka kínní, ṣá máa invite àwọn kan láti kan wá dúró nígbà tó bá ń ṣe kínní ni, because èyí kan náà ti ń ṣe censor Nigeria and the censor is always saying not ti pọ̀ jù wá lọ. Nígbà tí àwọn tó bá fẹ́ ṣe censor bá dé ilé wọn, wọn láwọn ní ẹlẹ́hàá bíi 10 nínú ilé, wàrà àṣẹyọ kan ṣoṣo ló wà ń bẹ̀, and they will say they cannot enter torí religion. Wọn lè rí ìyàwó àwọn nínú ilé. So báwo ni a ṣe fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ó máa wà successful? But I believe pé adùn ṣe bí ohun tó lúwa bá lọ́wọ́ sí. If we are ready to do it, we will pray over it. And a máa mọ bí a ṣe máa ṣe. So tá a bá rí ìyẹn ṣe, Yoruba nation ti dúró. And tó bá yẹ pé like Nnamdi said pé there's no cooperation between us, we don't trust each other. If you look at it in a normal way, yeah, we don't trust each other. We cannot trust each other. Like Yoruba and Igbo. No, we will never trust each other. Because some máa dà wá gbẹ̀yìn náà ni. Or kí àwọn kan dà wọ́n látọ̀dọ̀ wa. Ṣé àwọn Fúlàní tó jẹ́ pé tàkí àwọn tó jẹ́ pé irọ́ wọn lè jí òkú? Ṣé àwọn yẹn la fẹ́ trust? So we have to put it into perspective. Do we want to do it? How do this? How do we want to do it? Ṣé ó ní àwọn tó máa wà ní position yẹn tó jẹ́ pé wọ́n ní gba rìbá? Tó yẹ pé a máa trust pé wọ́n máa ṣe dáadáa. Even among the politicians, because we cannot do it without them involved. And they want to be involved because of ìjẹkújẹ tí wọ́n rí jẹ. Okay, like we've said about grassroots awareness, I need láti bring the things back. Ká contact Baba Aliu. I remember I was in a group, strategy group. Nígbà yẹn, a máa ń send owó sí wọn ní àwọn villages kan pé kán lọ máa sọ fún àwọn èèyàn pé nǹkan báyìí la máa ṣe ní ó ń ṣẹlẹ̀ pé kán join Yorùbá nation. I remember sister ìyá ìwé Mrs. Lawal, òun ló dá group yẹn sílẹ̀. I was part of it. So a máa ngbà yẹn a ṣe shirt tá a kọ Yorùbá nation sí for grassroots awareness kán lọ máa fún wọn. Gbogbo yẹn ló ti ń die down now because people are so discouraged with what people are saying. Yorùbá nation wo ni nǹkan. Èmi tí n bá fẹ́ ṣe nǹkan mi ò wà discouraged. I don't care what you said about me. I don't care.
as long as I know I'm doing the right thing. So kò ń ṣe gbogbo èèyàn ló ní mind yẹn, we have different opinion, we are not from the same mother, so even if we have the same mother, we have our own opinion. So gbogbo àwọn tó ti sùn yẹn, a need láti jí wọn. So tí grassroots yẹn tó máa fi wà okay. So tí grassroots bá ti wà on, tí nearly at least 80% of people in Yoruba land have understand pé ó better ká kúkú máa lọ. Like ebi tí ń dé gan sìn, everybody tán bá wọn sọ̀rọ̀ Yorùbá nation sìn, wọ́n máa ṣe yes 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 ni. Kò dàbí ti tẹ́lẹ̀ nígbà tí ọ̀pọ̀ ṣì wà ńlẹ̀ tán máa bú wa, ẹ̀yin abroad lẹ fẹ́ wá dógunlẹ̀, àwa ọjà, ẹ má bọ̀ ńlé kíní kan. Náà nígbà tí wọn réyàn fún wọn lówó lórí íńtánẹ́ẹ̀tì mọ́ sí ó kàn sunkún lórí Facebook, sunkún for nothing ni, because everybody ti gbọ́n. Because nǹkan tó yẹ kó ṣe yín láǹfààní, you don't want it. Then ẹ wá sọ pé ebi ń pa yín. Mo gbàdúrà pé Ọlọ́run ní jẹ́ kí ebi pa everybody mọ́, because it's not a good thing kéèyàn má lè provide fún ọmọ ẹ̀. Ọmọ kékeré tó ń lọ school ẹ̀ sókè gàrí kó tó dé láti school, nǹkan tó máa mú sùn nìyẹn. Ó tún dalẹ́ ọjọ́ kejì, kò sóúnjẹ ní school, kò sówó tẹ́ ẹ máa fún kó fi róúnjẹ lọ́nà. So ó ti ń dójú ẹ̀ bọ̀ ń sìn. So gbogbo campaign wa ó máa dínkù in the sense pé àwọn náà ti rí pé nǹkan tá à ń ṣe pé ó wọ̀ tẹ̀. Like I saying, everybody are saying pé most of our time ṣe ìjàgbara ní abroad, we don't have ìyá ní bàbá ń bẹ, lọ́mọ àlọ́kọ, àní yàtọ̀ sí àwọn families wa, bóyá àbúrò wa, ẹ̀gbọ́n wa, bóyá cousins àbí nǹkan kan. So díẹ̀ ló yẹ kó ní wá lára mọ́, but because we love our country, we love Yoruba land, that's why we are doing this. But some people don't understand the time they were abusing us. So tó pé wọ́n abuse, mo mọ àwọn tó ti kúrò pé ṣe bí ti torí kí ayé lè dá fún wọn náà ni la ṣe ń ṣe, àwọn ò fẹ́ gbogbo rubbish, àwọn máa kúrò. Èmi ò kúrò in the sense that a ti bẹ̀rẹ̀, èyí ó ń ti ẹsẹ̀ bomi kó tún máa kígbe òtútù. So a ti bẹ̀rẹ̀ náà pé k'Ọlọ́run kó ràn wá lọ́wọ́ ká ṣe. Mo dẹ̀ èmi ní believe, mi ò mọ time o, but I know it's gonna happen. Gbogbo àwọn tó ń bú wa, wọ́n máa kó èébì wọn jẹ last. So awareness and referendum is good, but we have to do it right. A fẹ́ ṣe bí ìgbà tá à ń sign fọ́ọ̀mù 1,000 5,000 tí mi tí ẹ lè rántí iye àwọn tí mo send kíní ẹ̀ sí, àwọn tí mò ń bá ṣe, because you can help people to do it. Tí àwọn ìyá kan wà tán láwọn ò mọ bó ṣe máa ṣe, so I was helping them. Máa béèrè question lọ́wọ́ wọn, so máa bá wọn fill form yẹn. So tá bá tún lè padà sí ẹsẹ̀ pé a fẹ́ ṣe awareness àti referendum yẹn, ó máa mú ìrìn àjò wa kó lè tètè kó bọ́ sí. Ẹ ṣé. Ẹ ṣé, thank you very much. Sister Tinu, we are an independent nation in Nigeria, and the composition of Nigeria entails so many regions. There were independent prior to the 1960 independence, prior to the amalgamation. In view of who we were, the Yoruba people, tá a ti fẹ́ dá dúró nísìnyí, tá bá ṣe gbogbo nǹkan bó ṣe yẹ ká ṣe, ṣé ń gbọ́ mi? Tá bá ṣe nǹkan bó ṣe yẹ ká ṣe, okay. Are we able to, will it be in order for us to be able to tell the skeptics, we pray, yes, Yoruba nation, ó wà nígbà yẹn o, ó wà nísìnyí lọ́wọ́lọ́wọ́ yìí, àti sọ identity wa nù, a dẹ̀ máa dá dúró later. With that question, I would like to ask everybody to be ready, those who want to answer questions. After the who want to very question lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n, ẹ jọ̀ọ́ ẹ máa gbáradì tó bá tásìkò máa ní kẹ́ ọ náwó sí òkè. So ṣé ẹ rò pé a ṣe ìjà yìí débi tí wọ́n pé wọ́n bá béèrè lọ́wọ́ wa in few months, a lè sọ fún wọn pé yes,
we were, we are, and we shall be a sovereign nation. Yes, no, la máa sọ fún wọn nǹkan tẹ́ ẹ sọ yẹn. Bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, my people perish for lack of knowledge. And some people that know, they want to be reassured. So, kí ni mo ṣe sọ bẹ́ẹ̀ yẹn ni pé ọ̀rọ̀ tí a mọ̀ tẹ́lẹ̀, Yorùbá land wà, Yorùbá nation wà, wọn kàn title ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. So, we have kingdoms. Yoruba people are settled in their own home, indigenous heritage home, by kingdom, you know. So, and that is where we will start from. And then before the amalgamation, but when the issue pé Òyìnbó dé, ó wá ń ṣe indirect rule and all that, just as the example to mo give lẹ́ẹ̀kan, kíní Olúfúnmiláyọ̀ Ransom Kuti yẹn. Kí la ṣe débẹ̀? Báwo la ṣe kọ́kọ́ débẹ̀? Kí là ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn wo lọ̀yọ́ mèsì? Àwọn wo ni wọ́n ń ṣe judiciary gbà yẹn? Àwọn wo ni wọ́n ń ṣe ẹlẹ́jọ́? Àwọn wo náà ń dá, kò tẹ̀ ń ṣe pé náà ń dájọ́, náà ń ṣòfin? Ṣé mọ̀ gbogbo kíní yẹn, we have the structure laid down. Mo mọ̀ pé directorate àti lọ through similar program rí, tẹ́ pé a ṣe in extensive kíní context. But nísìnyí, irú bẹ́ẹ̀ ni mò ń lọ bọ̀ mí ní fẹ́ gbà wá lákòókò. So a máa sọ fún àwọn èèyàn nǹkan tá a ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ránra wa létí. Kí la ní tẹ́lẹ̀? Báwo la ṣe lè ṣe nísìn? Knowing that society tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ ni society tá à ń ràn nísìn. Kì í ṣe pé a fẹ́ sọ wípé à ń lọ like an island, wípé kí gbogbo àwọn èèyàn kí wọ́n jáde and all that and all that. No. We have our own nation. We know we are doing things ourselves. And we know people turn back in Shomolu, turn were indigenous to the territory to máa pè ní Yoruba land, because we already have our designated geographical territory. Tọ́lọ́run ti fi wá sí, tó ti fún wa. Kò sí controversy nípa yẹn. Láti Kogi, even some part of Niger, down to Lagos State. Tọ́lọ́run ti fún wa ní gbogbo yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So, tá bá break ẹ̀ fún wọn, tá dẹ̀ jẹ́ kán mọ̀ wípé ẹni tó bá wá ṣòwò lọ́dọ̀ wa, ayé ẹ̀ wà, nǹkan tá a máa ṣe báyìí ní policy àti procedure la máa set in place tí ó fi jẹ́ wípé kì í ṣe wípé a ní pé dandan àwọn èèyàn tó dáa ní Fúlàní o, Haúsá o, Igbo o, whatever, territory kan pé wọn ò ní bá wa ṣe. But nǹkan tá à ń sọ ni wípé àwa fúnra wa la fẹ́ fi destiny ara wa sí ọwọ́ ara wa, la fẹ́ máa ṣe ìjọba fúnra wa, la fẹ́ ṣe nǹkan tí alákòóso bó ṣe yẹ kó ṣe rí. So irú ìjọba wo la fẹ́ ṣe? Parliamentarian ni o, kingdom ni o, ṣe mọ̀ gbogbo irú monarchy system, which is the kingdom system, or pé ṣé democracy náà la fẹ́ ràn? What type of democracy it is? Because and láti enlighten àwọn èèyàn, láti jẹ́ kán mọ̀, torí democracy as practiced in London is not the same as it will be practiced in US. The US, that's correct. Not the same la máa practice ẹ̀ nílùú wa, tá sọ wípé Yorùbá land, ṣó ti yé yín? So having said that, gbogbo kìíní yẹn la máa fi educate àwọn èèyàn, tó dẹ̀ máa fi jẹ́ kó wà sellable fún wa láti lè convince àwọn èèyàn wípé a ti ṣe tẹ́lẹ̀, we will do it again, and these are the terms. Nǹkan tá ní rè, ọrọ̀ ajé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí ló ṣe rí nígbà yẹn tí ìlú ò tiẹ̀ tí ì lajú lọ títí. Àṣé wípé mo fẹ́ sọ Yorùbá yìí, Ọlọ́run jẹ́ bọ̀dọ̀. Àṣé wípé àti ẹ̀ lajú back then, because there are a lot of things tí Yorùbá land or the West had at that time. Most Westerners ní ìlú òyìnbó wọn ní, à ń ṣe example TV, right? Television àti radio. A gbọ́ pé àwa la kọ́kọ́ rí yẹn before even France. So a máa ṣe gbogbo example yẹn, but àwọn tí a sọ pé a ní jùlọ or a ní síwájú wọn, wọ́n ti bá wa
wọ́n ti tún fi wá sẹ́yìn jàǹtùjàǹtù. So kí ni a máa wá ṣe láti improve on nǹkan tá a ní tẹ́lẹ̀ ibi tá a wà ń sìn so that Yorùbá land máa lè wà rank at the same high level tí àwọn civil society tí wọ́n wà nísìnyí. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn la máa gbé fún wọn. Ibo ni place youth, ibo ni place obìnrin, ibo ni place ẹni tó kàwé, ẹni tí ò kàwé kẹ́ni nǹkan tá fẹ́ ṣe àwọn wo la máa fi sí orí àpètè yìí. Kì í ṣe àwọn tí wọn ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ àgbẹ̀ la máa fi irú èmi sì kẹ́ni kí n máa lọ ṣaṣojú alágbẹ̀. Ṣé mo lóko ni? Ṣé mo dáko rí ni? Ṣó ti yé yín? So putting the right peg in the right hole nǹkan tá máa ṣe nìyẹn. But it always comes down to education awareness, education awareness. Thank you. Eshegun, thank you very much. Barrister Talabi, Ejo, Babawa, you know Babawa, you can make it your parting shot, and Sister Yemisi, get ready. Okay, Eshegun. Thank you. Awareness is very good, lóòótọ́. Ṣùgbọ́n kí ni àbájáde awareness ju referendum lọ? Ẹ jẹ́ ká rántí wípé referendum is not in our constitution. And àwọn tá a ní House of Assembly, National, both Senate and House General Assembly, they don't have say in saying anything about referendum. Ìgbàgbọ́ mi tí mo sì ń gbàdúrà ni wípé kíní kan máa sún wa, ó máa sún àwọn ènìyàn láti jà fúnra wọn. Bàbá Awólọ́wọ̀ sọ kíní kan, ó ní ìgbà tó bá yá ẹ̀yin fúnra yín lẹ máa gbára yín sílẹ̀. He said time yẹn ó ti ń súnmọ́ bọ̀, ó ti ń súnmọ́ etílé. Ẹ jẹ́ ká rántí inú Bíbélì. Moses to campaign fún awareness for the people. Ọlọ́run ló jà fún wọn. Nígbà tí Ọlọ́run máa ṣiṣẹ́ àṣepé yẹn, ó jẹ́ kí ipá àkọ́bí kó wà nílẹ̀ Egypt. Gbogbo ilé bẹ̀rẹ̀ sí ní ké for the loss of the firstborn. Even firstborn ẹranko kú. Àdúrà tí mo ń gbà ni pé kò sí ní tí Ọlọ́run ò lè ṣe. Ìjọba tó wà ń bẹ̀ yìí sì bí wọ́n ṣe ń gbégbésẹ̀ lọ tó ń bá wọn sọ̀rọ̀ tí wọn ò gbọ́. Àwọn náà lè ṣe é tó fi jẹ́ pé àwọn ènìyàn wọn á sọ pé no, this is getting too much. Èkíní, ẹ remove fuel subsidy, gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní le. Despite that, owó tẹ́ ẹ ń rí lórí gbogbo fuel subsidy yẹn tẹ́ ẹ ń save, ẹ ná fáráàlú, ẹ tún yáwó, ẹ tún lọ ń jẹ gbèsè sí. It will get to state tí kí tára bá ní àwọn èèyàn gan-an, ẹ rí pàǹ fúnra wọn ló máa gbára wọn lẹ̀. The sense of Ọbáfẹ́mi Awólọ́wọ̀ is coming to a reality. Àwọn ènìyàn, ìjọba ò fẹ́ referendum, they will never allow any referendum because it's not in our constitution. Tó wọn máa sọ nìyẹn, pápá àwọn tó wá láti òkè ọya. Wọ́n ti mọ̀ pé tẹ́ bá ṣe referendum, a lè win. So they will be insisting pé kò sí in constitution and it doesn't allow it. That's why ni wọ́n ṣe jà ńgbà yẹn náà wọ́n ṣe constitution tó jẹ́ pé àwọn ìgbà díẹ̀ ló ń ṣe tí wọn ò fi gbogbo clauses yẹn sí. They don't allow anybody to go and don't allow anybody to develop. So as a result of that, nobody will allow referendum for us. Ẹ má jẹ́ ká fọkàn sí referendum at all. Àdúrà táwọn máa gbà ní wípé kí nǹkan kan ṣẹlẹ̀ torí kò sí tí ò lè ṣẹlẹ̀. Ìgbà táwọn ọmọ Ísírẹ́lì fẹ́ kó nílẹ̀ Egypt, wọn ò rántí pé Ọlọ́run lè pa gbogbo àkọ́bí. Wọ́n ṣe lọ náà sìn òfin tó ń gbé sílẹ̀ tó ń ṣe oríṣiríṣi nǹkan. It will lead to that. Tó fi jẹ́ pé àwọn ènìyàn sọ pé eléyìí dẹ̀ ti le jù. Àwọn adẹ́tẹ̀ mẹ́rin nígbà tí wọ́n le tó le mọ́ wọn tí ebi pa wọ́n wọ́n ní okun bẹ́tà ká kú lọ kú sógun ju ká kú síbí lọ. And they make a move. Ẹ wo bọ́lọ́run ṣe lo ẹsẹ̀ wọn láti lé ogun Syria sá. I'm quoting Bible to support us. Kò sí ní tí Ọlọ́run ò lè ṣe kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìjọba náà ló máa fà á. Wọ́n ní Buhari le, àwọn èèyàn tuntun sọ pé Buhari bẹ́tà. Jonathan le, wọ́n sọ pé Jonathan bẹ́tà. And wọ́n dẹ̀ mọ́ máa lé sí lọ ní. They've never questioned wọ́n ti mọ̀ pé nobody vote for them. Kò sẹ́ni tó vote fún wọn. Àwọn fúnra wọn náà vote ara wọn wọlé, àwọn ló kàn. Wọ́n dẹ̀ mọ trick tó ń lò, wọ́n mọ bọ́n máa ṣe gbégbèsè tó jẹ́ pé àwọn ló máa wọlé. Kò sí ní tẹ́ ẹ lè ṣe. Wọ́n ti rí bẹ́ẹ̀ lára wa and nobody will make anything. Àfi tí Ọlọ́run bá gbèjà wa
àdúrà tá a máa gbà ní Ọlọ́run kó gbèjà wa. Ọlọ́run ló máa ń gbèjà ẹni tó bá lára, tó bá léèyàn. A ò léèyàn, àwọn mẹ̀kúnnù ò léèyàn rárá. Nobody is fighting for them. Àwọn tó wà ńbẹ̀ tí wọ́n sọ tó ń lọ́rìn lẹ́tara wọn, wọ́n lọ jà fúnra wọn ni, wọ́n lọ jà fápò wọn ni. Ntọ́ máa rí fún fáwọn àti fámìlì wọn kọ́ máa override àwọn èèyàn, kọ́ máa lo latest vehicle, kọ́ máa kọ́lé tó dáa, kọ́ máa ṣe ntọ́ lọ síbẹ̀ nìyẹn. Wọn ò mọ̀ bíbí paráàlú. So they will never allow referendum. They will never allow gbogbo grassroots yẹn. Even kó jẹ́ ká ní 90% grassroots kò ní wọlé, wọn ò ní wọlé, because they know that we know their trick. Àdúrà táwọn máa gbà ni wípé àwọn náà ló máa ṣàṣìṣe tí olùkàkùn máa fi jà fúnra wa tó máa di pé to your tent, O Israel. Olúwa ràn wá lọ́wọ́, ẹ ṣé púpọ̀. Ẹ ṣé gan, thank you very much. Sísá Yẹ́mi ṣe má bínú, mo fẹ́ fún inú mi dùn pé we're not a religious organization, but every one of us here, we do have faith in the Almighty God. But I want us to be more realistic, and it is appropriate that I should say this. Èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi a máa ń ṣeré, two born-again spirit-filled Christians. Both have chosen boxing as a career. Àwọn méjì ń pọ̀lọ́, wọ́n ń gbààwẹ̀, wọ́n lè nígbàgbọ́. Tán bá bọ́ sórí ring, tán bá jà, ṣe rò pọ́lọ́ máa wà biased. Abeg, ẹ̀yin méjèèjì, myself and Sister Tinu, we are Bible-believing, tongue-talking, spirit-filled believers. And ọ̀nà táwa mọ̀, òun làwa pè as a Christian. Mùsùlùmí gbọ́lọ́ ń gbọ́, oníṣẹ̀ṣe gbọ́lọ́ ń gbọ́. And I was speaking to somebody yesterday. One of the greatest gifts tí Ọlọ́run fún wa. The Bible said the Lord has not given us the spirit of fear, to be fearful, but spirit of love and of sound mind. Often we ask heaven for what is available here on earth. Tó ti fún wa, we don't use it. Òyìnbó pọ̀, wọ́n fi ṣe kẹ̀kẹ́, wọ́n fi ṣe ọkọ̀ òfurufú. We're talking of people who are expert at taking nations, and yet we're saying tó bá tásìkò, àwọn mind kí wọ́n lù sí ọmọ 100 láti lè gba one plot of land. Everyone tí wọ́n ti kó kẹ̀kẹ́ lé wọn lórí mẹ́ta lórí ẹ̀. Does it not call for us to be strategic? Tá a bá jagun, a kọ́wọ́ wa, a lè gbé Bible pàdé AK-45. Abẹ́gẹ́, ibi tá a wà rí, tá a sọ pé Bíbélì ni. During COVID, everybody ń sápamọ́, wọn mind kọ́mọ tí wọ́n kú. Wọ́n kó wọn kú lórí ara wọn. Kò sí nǹkan tó ń jẹ́ distancing. Wọ́n kó wọn pẹ̀lú máìkì lé wọn lọ́wọ́. So with that, sir, position tẹ́ take pé kíní yẹn, I'm not sure, my own opinion, pé I think we need to sit down more. There has to be, we need to be strategic. We need to put certain things in place. If we want ní fún wa ní referendum yẹn, nobody would have thought. If South Africa will overcome apartheid. The civil rights movement in America, the same thing. The Scottish, I think we need to lobby our people and let them know. Ọmọ Yoruba, bóyá olóṣèlú ni o, or whatever, bó ṣe máa ṣèlú mẹ́, we still have duties to win them over. Ká bá wọn sọ̀rọ̀, ká ṣe tó yẹ pé tá bá ní war, the legal route. War is another way. I don't think of all the routes available to us. Yoruba ò fẹ́ jagun. Abẹ́gẹ́, lọ́wọ́lọ́wọ́ tá a dẹ̀ wá, wọ́n ní ebi wọnú kọ́rọ̀ mi wọbẹ̀. We know how dubious our people has been. Èèyàn mélòó nílẹ̀ Yorùbá lè nílẹ̀ lè sọ pé gbà nǹkan báyìí, ní kẹ́ fi jagun, kẹ́kọ̀ọ́ fi ṣe ààbò fún àwọn èèyàn yín tí wọ́n ní tà nínú ẹ̀. Abẹ́gẹ́ sà, èèyàn mélòó bẹ́ẹ̀ bá kó báìkì mẹ́wàá lọ Nàìjíríà, wọ́n á ta 2 nínú ẹ̀. Àwọn èèyàn wa nìyẹn o. So tá bá ní a fẹ́ dúró sí pòṣẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn tó ń pariwo ebi jù, Yorùbá wà láàrin wọn, wọ́n ń ṣọmọ Yorùbá o.
nílẹ̀ Yorùbá tẹ́ bá wò dáadáa fídíò kan jáde tó ti go viral nínú fídíò náà sọ pé we want military to take over we are suffering kó ṣó wọn ọmọ Yorùbá ni we know how we even those we consider pé àwọn ìyá wa bàbá wa tó ń jẹ́ kúrútù tó bá sọ̀yìnbó ó dàbí ìgbà civil war tó máa ní ó yá pé tọ́rọ́ tó máa ní tọ́lọ́ ni the way they pronounce is completely different from the way we pronounce. Ẹgẹ́ ẹ̀kọ́ tí mo sọ bàbá. So the only thing we know is to ask for a change in the law that will enable us to have the people's mandate. But to ká máa dúró dìgbà tí nǹkan máa bàjẹ́ tó máa ojoojúmọ́ ló ń bàjẹ́ ó dẹ̀ ń bàjẹ́ sí ó máa bàjẹ́. But one thing we must know is kí gbogbo èèyàn kú pátápátá nílẹ̀ Yorùbá kò kàn wọ́n o kò rán wọn tó bá jẹ́ nǹkan tá à ń dúró tì nìyẹn ní nǹkan tá a lè fi defend ara wa ojoojúmọ́ là ń gba fídíò wọ́n tún ti dé o wọ́n ti gé wa lọ́wọ́ o wọ́n níjọ́ òní awẹ́dọ́dẹ nǹkan kí nǹkan tó bàjẹ́ kó ṣẹlẹ̀ kó tírígà pé kó ní kálukú máa lọ. Ẹ wo àwọn ìyá wa àwa ń ṣe bẹ́ẹ̀ àwọn ìyá Ìgbò wọ́n ṣe ń para wọn tó ń ṣe gbogbo ẹ̀ abẹ́ẹ̀kẹ́ kan tí wọ́n sọ but we are not like that. Kó nílé gbélé wọ́n ti ní 2 tiers of government bí government tó ń elect àti àwọn tó fẹ́ jàjàngbara wọn wọ́n ṣe ń ṣe wọ́n bára wọn jà àwọn kan ṣoṣo tó ní àwọn fẹ́ ṣe which is not in accordance to our own ethics tó kò bọ̀wọ̀ secretariat ìkànnì wọn ti kú síbẹ̀ sìn ìyá wọn ti fi gbẹ́ ó ti dá pápá bora so that I'm not sure we should be propagating that with all due respect because it's not going to work. It's my own opinion, but others here are free to comment about that also because these are issues that you raise so that we know why nǹkan tí ẹ̀sùn ẹ̀ la máa dì mú pé bóyá kó dàrú ni àbí kó jẹ́ pé nǹkan tá a tètè máa ṣẹ́ẹ̀fù ni Sister Yemisi over to you ma. I think I support Barrister Talabi in one way. We cannot do anything without God. We, like you said, we are Kawogbenu. We are working. And ẹni tó bá wà ní tó ń wá nǹkan, it's like bóyá ẹni tó ń wá iṣẹ́, right? Wọ́n send the application sí kò fìlẹ̀, ó wá ń pariwo náà ràn mí lọ́wọ́, jẹ́ kí n ríṣẹ́. Ṣé ó fẹ́ ríṣẹ́ láti sọ́mọ̀ ni? We are not like that. We are working towards it. So, bá ṣe ń ṣe wọ́n ní work and pray. A lè ṣe ká má gbàdúrà because Ọlọ́run náà ló dá wa. Ó ní reason tó ṣe dá wa sí orí ilẹ̀ wa. A lọ sílé Haúsá ká sọ pé a fẹ́ jọba nínú ilé wọn ní òde wọn. So I don't think there is anything bad in praying. Prayer is the key. Àwọn ọmọ Israeli tí wọ́n tán mention náà, àwọn náà prayer náà ni wọ́n ṣe. Bí jagunjagun wọ́n ṣe ń lọ síwájú. Àwọn ọmọ Léfì wọn tán gbàdúrà, wọ́n gbàdúrà. A lè ṣe nǹkan kan lẹ́yìn Ọlọ́run. We need to pray and we need to work. And ara iṣẹ́ náà là ń ṣe lọ́wọ́. Because gbogbo wa la ní nǹkan tó yẹ ká ṣe ní Saturday. Tí ò bá tẹ̀ níṣẹ́ ní Saturday, ó lè sùn sórí bẹ́ẹ̀dẹ̀. But we are here to do it. Wọ́n ní ara ìjà lẹ́yìn wà. We are doing what we can do here. Nínú nǹkan tá a sọ, àwọn èèyàn máa gba ìkan àbí méjì nínú ẹ̀ tán bá tiẹ̀ gba gbogbo ẹ̀. And I suggest pé awareness must be, well, we must do more awareness. And we're talking about a referendum. Like he said, it's very difficult. It's going to be difficult because àwọn jẹgúdújẹrá will not want to do it. Wọ́n máa sọ pé kò sí ní constitution Nigeria. So nǹkan tá a máa ṣe ni pé ká wá the way round it tí a fi máa ṣe. Sáà kan lè pray. Ká kàn máa gbàdúrà nìkan kó má ṣe ṣe. Mo listen sí Adeleke Baba Davido láàárọ̀ kí n tó wọ meeting. He was talking about pé electricity kìíní ni ó ń bá ṣe ni kìíní ni investment. And he was talking about pé ó ní 15,000% fún Nigeria, sorry, fún Nigeria. Ó sọ̀rọ̀ bí òun ṣe ń bá Chinese kan ṣiṣẹ́ tó ń sọ pé God will do it.
Ipe àwọn tí ò fẹ́ kó sọ fún to his face pé kó gbàgbé pa project yẹn pé kò ní rí light of the day pé òun ò dẹ̀ sọ̀rọ̀ òun dé church òun kúnlẹ̀ òun gbàdúrà. Ìgbà tí Chinese doesn't go to church, they don't go to mosque, they have nǹkan tó ń forí balẹ̀ fún ó pay wọn ó work fún wọn. Wọn ò ní sọ fún yín pé àwọn ò ní nǹkan kan àwọn kan dúró gbangudu ni kò sí nǹkan kan táwọn ń tẹríba fún ó ní nǹkan tó ń tẹríba fún nǹkan táwọn ń tẹríba fún ó pè wọn. Ní Nàìjíríà àwọn tó ń tẹríba tó ń ṣe Muslim Ọlọ́run gbàdúrà wọn, àwọn tó ń ṣe Christian Ọlọ́run gbàdúrà wọn, àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe Ọlọ́run gbàdúrà wọn. So like I said, ara ìjà lẹ́yìn wà. Propaganda is part of the job. Prayer is part of the job. Doing awareness is part of the job. What we are doing now is part of awareness. It's part of the job. Kò lè máa ṣe pé ká máa ṣe nǹkan tá a máa ṣe ká máa fi Ọlọ́run sí. Wọ́n ní adùn ṣe bí ohun t'Olúwa lọ́wọ́ sí, aṣòro ṣe bí ohun t'Olúwa ò fẹ́. Anything that we do in our life, we have to involve God so that God will help us. Nǹkan táwọn Israeli ṣe nìyẹn. Wọ́n involve Ọlọ́run, wọ́n ń jà lọ. So àwa náà ń jàjà wa bá ṣe mọ̀ ọ́ jà. A ní ìbọn, a ní AK-45, àti ẹ̀ ní AK-30 pàpà tá a fẹ́ fi jà ní nothing. But we know we have God and we have our mouth. We have the way, we have our brain to think about things. We are thinking ahead. And by the change, ẹ má yẹ ká parọ́ fún ara wa. Things is moving on. Because ó lè jẹ́ pé títorí prayer yẹn náà ni àwọn ìjọba fi ń ní ayé èèyàn àwọn èèyàn lára táwọn èèyàn fi ń sọ pé àkọ́ láwọn ò ṣe yìí àwọn máa ṣe. If you ask tẹ́ bá lọ sí títì nsìn kẹ́ lọ béèrè lọ́wọ́ àwọn 100 pé gbogbo kíní ti le náà. Fi pé Yorùbá nation ló máa jẹ́ answer fún ebi tó ń pa wọn. Mo sure náà àwọn 100 yẹn 80 people will say yes. But tẹ́lẹ̀ tẹ́ bá wọn sọ wọn ní àwọn fẹ́ Nigeria o. Nigeria does not work for a lot of people. Nigeria work for people that can avoid to eat 3 square meals. Ó work fún àwọn tó wà ní abroad because they will work. They have work to do, and when they go home, they can help support people. They can eat what they like. Àwọn tó work fún àwọn politician. Tẹ́ bá rántí few years kí Àjùmọ̀bí tó kú. Àwọn ọmọ ẹ̀ wá láti abroad wọ́n wá sí Nigeria, and he set a table like ẹni tó ń ṣe party 50th birthday. And he was dancing on show off oúnjẹ mo dẹ̀ enjoy mo wò wọ́n títí. What is wrong with these people? Àwọn kan ebi ń pa àwọn ọmọ kéékèèké wọn ro oúnjẹ jẹ. Instead of all this that you put on the table, half of it will go in the bin. Why did you do that? Even if you want to do it, don't show it to us. Do it in your own home. Kẹ́ family affair, not to come and do all this. Mi rò pé oṣù mẹ́fà tí Ọlọ́run béèrè ẹ̀mí ẹ̀. Because tó bá ti lè tàpá sí òfin Ọlọ́run máa tàpá sí ẹ 24/7 ni. Now, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ṣé a fẹ́ sọ pé Ọlọ́run ò lọ́wọ́ sí ni? Àwọn tó ń fìyà jẹ wá, Ọlọ́run sì ń wò bóyá wọ́n máa change. Bẹ̀tí nígbà tí ìdájọba máa dé, àwọn yẹn máa sọ, wọ́n á sun ẹkún wọn nírí omi. Ìdájọ́ máa dé bá everybody, kò sẹ́ni tó ń gbé àlùbọ́sà tó ń kẹ́fọ̀ọ́ lórí ẹ̀. So we need God, my brother. We need God. We have to be doing what we are doing. So God tó ní kálukú bá believe in, bó bá téèyàn bá believe ní Ògún, ìṣẹ̀ṣe nǹkan kan, continue. That's your God. Tó bá believe in Jesus Christ, continue. That is your God. Tó bá dẹ̀ believe in Muhammad, that is your God. Continue. So we cannot, my brother, kò sí nǹkan kan, you know Bible more than I do. Kò sí nǹkan kan tí ẹ̀dá láyé. Kò sí nǹkan kan tí ẹ̀dá láyé kan tó lè dáwọ́lé tí ò bá rí ìrànlọ́wọ́ ọwọ́ Ọlọ́run nú ẹ̀ kò lè ṣeé ṣe. Ká má parọ́ fún ara wa. Understand me, sister. Ṣé rí pé mo sọ̀rọ̀ pé onígbàgbọ́ faith, mo bẹ̀rẹ̀ bí faith. Mo fẹ́ buttress nǹkan kan tẹ́ sọ. The Bible said, "Cursed is the man whose trust is in the arm of flesh, and his heart depart from God." Pé ègbé ni fún ẹni tó gbẹ́kẹ̀lé ẹran ara tí ọkàn ẹ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́run. So I acknowledge that. But nǹkan tí mo dì mú nínú ọ̀rọ̀ bàbá wa ni wípé wọn ò ní fún wa. Ẹ rí i pé mo give example
South Africa. Pé for years ni wọ́n fi rọ́dà pé kò sọ́nà àbálọ, but they did not relent. Even the what do you call it, independence of Nigeria came at a cost for those who struggled for our independence at the time. So nǹkan tí bàbá sọ, tèmi sọ ni pé because of the way the Bible said, take it how you hear. Pé bá a ṣe gbọ́, many people will work with kí la fẹ́ ṣe awareness fún ìgbà tó ti ní ọ̀nì kó àníjẹ́ àrùlógún out tàbá rù pé àníjagun. Then awareness tá a fẹ́ ṣe tí ò bá ti ní lead sí referendum kí là ń ṣe fún abẹ́gẹ̀. So nǹkan tí èmi address èmi ò ní ká má gba Ọlọ́run gbọ́ o, and in any case it is nǹkan tó ń pè ní fellowship ó bring gbogbo wa together pé ìgbàgbọ́ nínú Ọlọ́run, but bẹ́ẹ̀ ṣe sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. We need to have that belief pé Ọlọ́run lè change mind wọn káà náà dey work towards it. We don't know, somebody may just be there today and be okay, you know one thing, ẹ lọ ṣe báyìí. Ọjọ́ kan Pharaoh story to give nípa Pharaoh ó ti change mind ẹ̀ tán. The Bible said the heart of God of a man is of the king is in God's hand. Àdúrà yẹn wà okay, but referendum yẹn a máa ní ìdẹ́ o, torí in the absence of referendum, bàbá nǹkan tó wà wájú wa is ogun. Tábà ní àfẹ̀sọ̀ṣe kí ni alternative, and tábà dẹ̀ ń sọ̀rọ̀ ká access ara wa bá a ṣe rí, à ń ṣojo yíyọ ẹkùn tójó kọ́ àsọmọ Yorùbá, but history àwọn tá à ń wò, we can liken it again to David and Goliath. We are not afraid of them because àwọn náà ní ìgbàgbọ́ tiwa wípé wọn ò ní borí wa, but tá a bá ń wò wọ́n, humanly speaking, they have good track record at not only taking lands but also sustaining it without looking at other African nations. In our climate, Nigeria, in our climate, láti jọ́ tó ti gbalẹ̀ Haúsá ò rí gbà, láti jọ́ tó ti gba Ìlọrin lọ́rọ̀ wa, Yorùbá ò rí gbà. Ẹ bá sọ pé Ìlọrin Àfọ̀njá wá ní Ìlọrin Gèrè Álímì, so ó ṣe pàtàkì tó yẹ pé strategy ká gbàdúrà ká dẹ̀ strategize gbogbo bá ṣe fẹ́ ṣe awareness a lè carry more people along and any other covert operations that we may do. Ẹ jẹ́ kí n yọ̀ǹda àyè fún ẹ get the position Mrs. Ayemisi. Yeah. Yeah, thank you. Sister Tinu. Yeah, ẹ má bínú. Èmi feel pé ká fi sí right context. Mi ò rò bí Barrister Talabi ń sọ wípé a ní lè ṣe referendum, and mi ò dẹ̀ rò pé wọ́n sọ wípé we just continue to pray, because tán bá ní pé àwọn èèyàn ń gbàdúrà, the nation Nigeria number one ni wọ́n, religious people ni wá, we are not spiritual. Bẹ́ẹ̀ yẹn àwọn tó wà spiritual, they are few people, but we are very traditional, customary, and religious. Yeah, if I can put it that way. But nǹkan tí èmi feel pé yẹ ká máa sọ náà ni pé, yeah, à ń gbàdúrà, à ń ṣe, but the next step, let's take the next step. Ṣé mo Barrister? Wọ́n bá sọ wípé nísìn mo jáde, mo ń sọ fáwọn èèyàn ẹ lọ sógun ẹja, ẹ ṣe kinní kan. Ṣé mọ̀ pé tí mo bá kàn sọ lọ́rọ̀ ẹnu, tí mi ò take any steps in furtherance of nǹkan tí mo sọ yẹn, mi ò kóbọn fẹ́ anybody, mi ò bọ́ta kí n máa lọ yìnyàn níbọn àbí kinní kan, kò ní ṣeé ṣe. So that step, that action, òun la need nínú eléyìí tá à ń sọ yìí. Yeah, we will pray. Oníṣẹ̀ṣe á gbàdúrà bó ṣe mọ̀ gbà, Christianity á gbàdúrà títí ẹ̀, àwọn tó ń ṣe ẹ̀sìn Islam wọ́n á ṣe tiwọn náà dìbò. Wọ́n tàn tiẹ̀ ní ẹ̀sìn, wọ́n mọ nǹkan tó máa pè tó máa jẹ́ wọn ṣẹ̀ mọ́. So, but the activity tá máa ṣe in furtherance òun nìkan, òun lèmi fi ìpele fi sọ wípé ṣe referendum yẹn. Now Barrister Talabi sọ fún wa wípé
Of course, we all know, kò sí that cop out nínú Nigerian constitution. And then knowing pé àwọn takò sí General Assembly, pàápàá the National Assembly, náà ń pè wọ́n ò rí tiwa rò. Nǹkan tẹ́mi wá fẹ́ béèrè ni wípé báwo, because èmi believe and I support so much in that referendum and in the people tó máa sọ pé nǹkan báyìí la fẹ́, ṣó ti yé yín. But how do we get there? Knowing the gatekeepers are Jegudu-Jeras and they will not allow us. How do we get there? What are the strategies? Because àti sọ̀rọ̀ tó, àti rojọ́ tó, this is the period to act. And what are we doing as that action to make that referendum work? I know now that people are, of course, I think pariwo tẹ́lẹ̀, international world is beginning to hear there and wọ́n ti ń gbọ́ nsìn díẹ̀díẹ̀. But we need to intensify that kini at the international stage. Perhaps they will lead us there. But where, what do we do is my question. Eshe? Yeah, thank you, Sister Chinu. Sherry, question tẹ́ unless the maybe ẹni tí Ọlọ́run bá fi ṣìpayá hàn àbí bóyá ó ní crystal ball tó wò pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ ló lè dáhùn pé yes pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ but kọ́kọ́ tí mo mọ̀ lórí ìkànnì yìí a ní attitude kan which is we put Yoruba nation first. Yíyọ ẹkùn wa kì í ṣe tójó. Àwọn tó bá dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, we don't have the PhD syndrome that is pull him or her down. We don't have it. There's no reason, there's no reason why ẹni tó wà níjọba nísìn ká máa pariwo ẹ̀ ká bá wọn ṣe, but we give the benefit of the doubt nítorí orúkọ tó gbé ojú ti Yorùbá lọ. But ṣé wọn pé wọ́n ní tó ṣe bí òwe wọ́n ní inú oko wọ́n ní inú ara lóko ẹyẹ ń gbé. We don't know the plan they have, but the seventh son of Ishakat, ṣé orúkọ yẹn nìyẹn? The Bible said they know the signs of time. They do. And Taba, if we're keen observers at the political, what do you call it, terrain in Nigeria, and most especially in the southwestern Nigeria, I observed the unity amongst our politicians, irrespective of their political allegiance rather. Listen, in one of the meetings done recently, only Yoruba national anthem, Noko. They sang it. And if any of us, Tabawa, Nipawa, Leni, and I'm not saying this because I don't know what they are doing. I don't know. And I'm not sure any one of us know. Yoruba ni orúkọ tí ọba máa sọ mọ́ inú ẹ̀ ló máa ń wà. So the unity we see amongst them, mo fi pé tó bá di àsìkò ṣúṣú, ìdí àmàlà. Because the 19 northern states, wọ́n wà ń bẹ̀, wọ́n ti pín Kánò bọ̀, wọ́n ti pín Èkó. Nǹkan tẹ́ ń sọ everybody sọ́n bí lẹ́yìn nípa census. I think we're all in agreement about that. But considering Danjuma has spoken out, considering Hausa wants to go, considering the Igbo wants to go, I don't see any impossibility that which we desire in a referendum may eventually happen. Are you with me, sir? So, kò sí nǹkan tọ́lọ́ ò lè pẹ̀lú àdúrà yẹn. So bí nǹkan ṣe ń change yàtọ̀ fún ọ̀dọ́ tiwa nìkan. We believe pé 90 states tó ní yẹn with their representatives, when it is right, tó ń bá present
bill for referendum or whatever legality that will bring that about, we feel we may have majority. So, but what I'm saying is, Tabang Badura, Kama rule it out, rara, Kama emphasize it. We hear things differently. Others may encouragement lebelo me. We pray, okay, poor, there's light at the end of the tunnel. Nítorí àwọn flashes táwa dẹ̀ ń rí báyìí ní ó jẹ́ ká ti call out. We would have called them out. Ìpè ẹ wá o, àwọn tí ń sọ Jagaban Karimo, ẹ kú òǹgbẹ, ẹ rí gbogbo ẹbí ń pa àwọn èèyàn, but ìyàn ò ní mú wa nílẹ̀ Yorùbá. So ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ referendum àti awareness and the place of prayer. A gbọ́dọ̀ nígbàgbọ́. Tàbá nígbàgbọ́. In fact, there's no kò sí reason I think péjọ. I believe pé Ọlọ́run lè ṣe ohun gbogbo ní àsìkò títí. The Bible said you make all things beautiful at his own time. So Ọlọ́run á ṣe fún wa, but to be well-rounded, we need to continuously seek that with others. A fẹ́ referendum. Àwa Yorùbá nìkan kọ́ la fẹ́. Igbo náà fẹ́. Wọ́n fẹ́. And I'm sure others are now having confidence. Ẹ ti rí àwọn Hausa lately nísìn. Táwọn náà ti ń sọ pé irọ́ ilẹ̀ wọn ni o, pé kinní kan. So Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe. Ẹ jọ̀ọ́ ní àsìkò yìí, gbogbo ẹni tó bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n, ẹ nawọ́ sókè. Barrister, please, your parting shot, sir. Ẹ ṣé gan. Mo mọ̀ pé máa gbádùn yòókù holiday yín ní Germany o. Ẹ ti gbédè wọn dáadáa kẹ́tọ́ kúrò ńbẹ̀. Thank you, sir. My parting shot. Yes, sir. Kì í ṣe pé mo ní ká kọ́wọ́rọ̀ ká má ṣe ohunkóhun. Ṣùgbọ́n the only thing is that only God can crown our effort. À ń gbìyànjú, a lè jagun, a lóhun jà, ẹnu wa ò kò, a lè dáwó, a lè ra nǹkan ogun, a lè ṣe, because we are ọmọlúwàbí. Jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ ra wa Yorùbá. Ṣùgbọ́n Ọlọ́run máa gbé àwọn ènìyàn dìde, like Igbo, Biafra. Wọ́n dáwó, wọ́n ra nǹkan ọjà, wọ́n ṣe gbogbo ẹ̀. They are preparing for war. Kò sí tọ́lọ́run ò lè ṣe, ó lè jẹ́ torí tiwa ni Ọlọ́run ṣe jẹ́ káwọn yẹn kó wù wọ́n kò láti máa dá owó, láti máa rówó dá. Then the other part, àwọn yẹn Ọlọ́run ti pèsè fún wọn. Wọ́n ti ní gold ní Zamfara. Tó ń sọ pé it's not for the nation, it's for the north only. Tó jẹ́ pé àwọn nìkan ló ń ṣe. Ọlọ́run ti ń jẹ́ kó discover epo. And all these things, iṣẹ́ Ọlọ́run ni. Tí Hausa bá sọ pé àwọn lọ sìn, wọ́n ti believe pé ìyà ò lè jẹ wọ́n, àwọn náà rí nǹkan jẹ, kì í ṣe bá ṣe fojú wò wọ́n ló máa ṣe rí. Wọ́n á lè gbin nǹkan. Ẹ rí pé gbogbo atrocity, banditry and all these things will stop. Nǹkan kan táwọn pé nǹkan máa ṣẹlẹ̀ tó máa spark pé to your tent, O Israel, tó kákùn máa fi pín tiẹ̀, tí ò ní sí ìjà, tí ò ní sí wàhálà, nǹkan máa ṣẹlẹ̀. I so believe that so much. Mo sì ní ìgbàgbọ́ pé ó máa ṣẹlẹ̀ torí pé a ò fẹ́ ogun, a ò fẹ́ wàhálà. Ó lè jẹ́ èèyàn ló máa mú wa sọ pé no, kò sí tọ́lọ́run ò lè lò. That's my parting shot. Thank you very much, sir. Sister Yemisi. Parting shot mi ni pé mo fẹ́ rọ àwọn Yorùbá people kan jọ̀ọ́ pé ebi ń pa everybody. Even àwọn olówó gan tí wọ́n ń ṣe politician, they were screaming. So ọ̀rọ̀ yẹn ò ń ṣe ti pé bóyá àwọn tálíkà nìkan àbí poor people nìkan lebi ń pa. Àwọn tó ní owó, tó ní business, tó nídìí epo láti fi ṣe generator wọn gbogbo wọn, everybody is crying. So ó ti ń tó ojú ẹ̀, ó ti ń tó ojú ṣùṣù fùrọ̀ ti fẹ́ là. Ẹ jẹ́ kí gbogbo wa ká parapọ̀. Wo mọ́ ṣe máa ń sọ pé ẹnu wa ò kò, a gbọ́ tara wa, Èkó ò gbọ́ ti Ìbàdàn, Ìbàdàn ò gbọ́ ti Abẹ́òkúta. Ẹ jẹ́ ká mú kúrò lọ́nà, kẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe. Ẹ jẹ́ ká gba ilẹ̀ wa, because àwọn politicians ń fìyà jẹ wá ni. Kò sí owó
táwọn àwọn èèyàn wá fẹ́ fi jẹun kò sí iṣẹ́ kò sí nǹkan kan àwọn kan ń jet lọ sí Dubai tán lọ ra ice cream àwọn ọmọ wọn àwọn kan ń ra lé sí Amẹ́ríkà àwọn ọmọ tí ò tí ì pé 30 years wọ́n ra lé 2 point something million. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ ká mú ọ̀tẹ̀ kúrò ká believe wípé ilẹ̀ bàbá wa ni whatever tá a bá ṣe we are doing it for our children and the children to come. Ẹ má jẹ́ káwọn ọmọ wa gbogbo àwọn ọmọ wa náà ti fẹ́ di àwọn obìnrin ti fẹ́ di olóṣó tán àwọn ọkùnrin yahoo plus náà ń ṣe kiri àwọn ìyàwó ilé kán máa bá ọkọ lọ́kọ sùn kiri torí 2,000 tó máa fi oúnjẹ sílé fáwọn ọmọ wọn. Èmi bẹ̀ yín kẹ́ jẹ́ ká dìde because bó ṣe ń lọ sìn ẹ mọ̀ pé gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta ta parapọ̀ tá à ń pè Nàìjíríà èrò ti pọ̀ jù. We cannot monitor each other. Bẹ́ẹ̀ bá gba Yorùbá nation, à ń monitor ara wa. Ẹni tó bá ṣe rédèrèdè wọn á lọ sọ sí iwájú ilé bàbá ẹ̀. So that gbogbo ẹ̀ àwọn èèyàn á súnra kì because wọ́n ní tí ẹ̀yin ò bá fi ògùn dán ọmọ bàbá ẹ̀ wò ọmọ ìyá ẹ̀ ò ní dán ọmọ ìyá ẹ̀ wò ọmọ bàbá ẹ̀ kò ní respect ẹ̀ kò ní mọ̀ pé eléyìí ó má lè ṣòun léṣe. So tá bá lè gba wọ́n sì gbà tẹ́mi ń grow up tí mo wà ń kékeré mo rí pé olè ò rí bó ṣe rí because we are ọmọlúàbí we respect our family. Ìgbà tẹ́mi ń lọ síbi tí mo fẹ́ tí mo wà yìí màmá mi pè mí pé rántí ọmọ ẹni tó ń ṣe o má borúkọ bàbá ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ sìn àwọn bàbá yẹn gan-an encourage kọ́mọ wọn lọ ṣe yahoo plus àtàwọn ìyá tán ní yahoo plus mother association. Why? Torí kò sówó ìyá ń jẹ wọn tó ọmọ bá dẹ̀ mówó wálé wọn ń béèrè lọ́wọ́ ẹ̀. Ọmọ tó jẹ́ pé ìyàwó àgbọn gbé ní face to face ó gbé irun 250,000 sórí. Ìyá ọ̀dẹ̀ lè béèrè pé níbo tó ti rí because òun ló máa ń kówó wálé. Gbogbo yẹn la fẹ́ mọ̀ ní ìrìn àjò wa. Ẹ jẹ́ ká stop ẹ̀ ká ṣe normal tó yẹ ká ṣe so that a lè gba ilẹ̀ wa ojú ká wa àwọn ọmọ wa wọn ní máa ṣe yahoo plus wọn ní máa lọ mú àwọn Colorado whatever tó ń mú kiri tó ń yí lórí kiri. Ẹ̀bẹ̀ lèmi bẹ̀ yín o nǹkan tèmi kàn fẹ́ sọ nìyẹn because àwọn tó ń pariwo Yorùbá nation most of them like I keep saying family wọn tó wà Nàìjíríà kò pọ̀ ìyà ọ̀dẹ̀ lè jẹ family wọn torí kò síyàn tó máa wà níbi tá ní kí a máa jẹ family wọn. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ní tẹ̀bá léèyàn ní abroad tó ń gbé owó fún yín ẹ̀yin náà ẹ̀ darapọ̀ mọ́ àwọn tó ń wá Yorùbá nation so that a lè mú ìrìn àjò wa mú yá. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o ẹ ṣeun. Ẹ ṣé gan sister, thank you. Sister Tinu. Ẹ ṣeun nǹkan tẹ́mi kàn fẹ́ sọ is the same thing that ṣe ń sọ and to echo everybody náà ni mo adopt everything tí Kayemi say Barrister Alabi everybody ti ń sọ but just to add a little bit ni pé màá bẹ̀rẹ̀ níbi tí Kayemi sí ibi tẹ́ parí sí yẹn pé àwọn tán bá léèyàn lábúròdì nǹkan àwọn tán léèyàn lábúròdì gan àwọn èèyàn tó wà lábúròdì ṣé wọ́n ní economy ò tighten up lábúròdì yẹn náà ni ó kúkú tighten up. Lánàá mo wọ stock kan nǹkan téèyàn rà ní $2 nǹkan kan is almost $5 now so everything ló ti gbówó lórí àti economy gbogbo ìlú náà ni ó ti rí bó ṣe rí ṣùgbọ́n saving grace wa ni pé ìlú tá à ń gbé lóríṣiríṣi wọ́n ti rí ahead of time wọ́n fi oríṣiríṣi nǹkan structure sínú system wọn láti cushion and lessen the stress or distress on people. Ṣó ti yé yín? So and then the subsidy everything else tó ń ṣe and it's not stopping their production either because kò sí amount of cushion tẹ́ fẹ́ fi sí system tí system ò bá wà productive
It's like garbage in, garbage out ni. Nǹkan téèyàn bá dẹ̀, you cannot give what you don't have. Nǹkan tó bá fi sí system ló máa mú jáde. Òun lọ̀rọ̀ gbogbo àwọn ìlú òyìnbó yẹn. And nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé àwọn tí wọ́n wà nílùú òyìnbó náà ara ń kan wọn, ara ń ta wọn. They may not always be there because oníkálukú náà wọ́n ń ṣiṣẹ́ láti lè rí £1, £2 yẹn láti tiẹ̀ lè jẹ́ kó jókòó sápò èèyàn ni. So having said that, kí lẹ̀yin fúnra yín lọ́hùn yẹn máa ṣe? Tẹ́ ẹ bá ṣírí pákè, ìyá yín á gbé yín. Òwe Yorùbá nìyẹn pé ọmọ tó bá ṣírí pákè ṣáà ni òbí máa gbé, àbí? So ẹ̀yin náà ẹ ràn wá lọ́wọ́ láti ràn yín lọ́wọ́. Gbogbo yín ẹ jókòó, kẹ́ roko yín síbi tó yẹ kẹ́ rò sí, ẹ ṣe ronú. Ṣó ti yé yín? Kán ronú pé ọ̀nà wo la fẹ́ gbé gbà. Mi ní kẹ́ lọ ronú, kẹ́ lọ ja jàǹdùkú àbí dàlúkú. There's a way téèyàn ṣe ń ṣe nǹkan tíjọba gan máa fi mọ̀ wípé àwọn aráabí yìí àwọn náà dẹ̀ ti dìde. But tẹ́ ẹ̀ bá dìde, táwa ní multi miles apart, táwa ń sọ pé báyìí, níbo ló ṣe kàn ẹ́? Kí ni local standard ẹ nínú legal kìíní wọ́n máa ń sọ pé what is your standing? You don't have a leg to stand on. Yeah, a níná tá bá wò, but a máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ yẹn títí tó máa fi kàn wá ni. But ẹ̀yin tẹ́ ní direct impact, negative impact tó ń affect yín gangan, ẹ dìde kẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Táwa náà lè kún wọn lọ́wọ́. Kó lè dáa fún wa, kó lè dáa fún ìlú wa. Kí ìlú wa tiẹ̀ dìde kó gbérí, kéèyàn lálàáfíà, káwọn ọmọ rí nǹkan ṣe. Àwọn tán ti kàwé kán rí èrè ìwé kíkà. Àwọn tó ń ṣiṣẹ́ kán rérè iṣẹ́, ẹni tó ń ṣòwò kó rérè jẹ. Délé Mọ̀mọ́dù lánàá àbíjẹta ni mò ń gbọ́ wọ́n ṣe interview káàkiri channels, Arise, gbogbo news yẹn. Ó sọ nǹkan kan, ó ní pé bọ̀dá yẹn ni àwọn ò fẹ́ ṣèjọba pé àwọn fẹ́ ṣe president nǹkan kan. Much as táwọn jáde láti lè sọ wípé àwọn fẹ́ ṣe tán gbàpótí ìbò ní the last one yẹn, pé àwọn kàn ṣe nítorí pé gbogbo nǹkan ń dàrú. High time ká ṣe nǹkan differently from what we've been doing. Ẹ tiẹ̀ jẹ́ ká pe wèrè lọ́kọ ìyàwó náà, àpérí, ẹ jẹ́ ká pè é sìn. Perhaps bóyá nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe nìyẹn. But a lè jókòó, Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí. Ó dẹ̀ rìn síbi tọ́lọ́run ti máa gbà ẹ́, ó lọ ń kojú ogun nígbà tọ́lọ́run ò tí ì sọ̀rọ̀ pé kò lọ síbẹ̀. Mo kàn ń fi ṣe illustration ni. So àwa náà á láti rìn strategically, á láti ṣe nǹkan strategically, a dẹ̀ ń láti wà ń bẹ̀, wọn kì í fárí lẹ́yìn olórí. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé gan. Sister Tinu, speak for yourself. Speak for yourself about money. Èmi lọ ní àlè mi o. Sáyẹ́ mi sí, nítorí ẹ̀ ló ṣe jẹ́ sísá mi, so ẹjọ́ tẹ̀lé. My way. Owó pọ̀, kọ́ bá wọ̀rí. Ẹ ṣé. Ṣé gan. Thank you very much. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá fẹ́ dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn, bóyá any question tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n, ẹ jọ̀ọ́ ẹ nawọ́ sókè o. Anybody, bóyá any question tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n, àsìkò dé láti nawọ́ sókè. A kì í ṣe rédíò asọ̀rọ̀mágbèsì ọ̀rọ̀. Ẹnikẹ́ni tẹ́ ti jókòó láti bí wákàtí méjì, bóyá ó ní nǹkan tẹ́ fẹ́ dá sí, tẹ́ fẹ́ kán tú, ẹ jọ̀ọ́, please, ẹ sọ̀rọ̀ síta. Tí ò bá sí ẹni tó ní ìbéèrè, ó dàbí ẹni wípé a máa kọ orin, a máa kọrin orílẹ̀-èdè wa. But ká tó ṣe yẹn, ẹ jẹ́ kí n pe ìyálòde kan wá bá dúpẹ́
lọ́wọ́ everybody tó wá sípàdé lẹ́nu àti àwọn tó bá ṣe pàtàkì kan tó. Barrister, ẹ má bínú ẹ jọ̀ọ́, mo ní question, ẹ má bínú. Yeah, please go ahead. Mo rí pé ní London pé ẹ̀yin èèyàn ṣe rally kan tí olóyè Sunday Igboho tó ń dẹ̀ lọ sí kí lorúkọ ẹ̀ number 10 Downing. Mo wá fẹ́ béèrè, and then there are so many rumours going out there pé England reject kìnìkan. I know I read it and I know what exactly it is, but just for the benefit of àwọn èèyàn tí wọ́n lè má rí nǹkan tèmi rí kà, wọ́n lè má rí kà àti àwọn tó kàn ń gbọ́ rúmọ̀. Ṣé mo gbà míì a máa ń gbọ́ so many things tó jẹ́ pé ẹ ní lè mọ òótọ́, social media ń gbà míì ó máa ń lose so many people. So mo fẹ́ tẹ́ bá kẹjọ, mo fẹ́ crave indulgence pé kẹ́ là wá lóye nǹkan tó ṣẹlẹ̀ àti nǹkan tó yẹ ká máa rò. Ẹ ṣé. Is that a question for àwọn olóòtú? For you, sir, torí ẹ wà ń bẹ̀. Okay, Sister Yemisi is also there. Méjì náà ni mò ń sọ. Okay. Maybe Sister Yemisi will let me respond say to that. something. Ṣé àwọn pé mo máa ń pa òwe kan, òwe àwọn bàbá wa pé ara ìjà lẹ́yìn wà. Personally, èmi ń wòye pé what is all this about? But when I reflected on it and I see pé ara ìjà lẹ́yìn wà. Even if it is a propaganda, it's part of what we're supposed to be doing. Nǹkan tẹ́mi kàn kọ́kọ́ tó strike sí mind mi ni pé àwọn people ìwà ìta ṣe ń bẹ̀ wọ́n ṣé báwọn náà kó wa sí problem ṣé wọ́n rò pé wọ́n máa fẹ́ ká lọ nígbà tó jẹ́ pé inú wọn ń dùn sí ẹkún títí wa ni. It's just like pé ká máa lọ sọ pé kí Tinubu àwọn Gbàjàbíàmílà kọ́ kúrò ní Aso Rock. They will not want to do it. Àwọn tó wà bí wọ́n ń jẹ inú ìpínlẹ̀ ọrọ̀ wọn ni wá. So that was my own reflection. That was what I thought pé ṣé eléyìí ṣòwò ọ̀tẹ̀. Because àwọn èèyàn pè mí pé kí n wá o ṣé máa lọ. Although that day I was busy, I couldn't attend. Níwájú Ọlọ́run, I was so busy. That day I was doing something personal to me. Mi ò lè lọ. But nígbà tí mo reflect dáadáa, mo wá rí pé well, ara ìjà lẹ́yìn wà. Things like that. Tá bá rò, it might not be properly organized, but bí oníkálukú ṣe understand náà náà ṣe ṣe. It's just for the upliftment of Yoruba nation. At least ó máa wà nínú record pé wọ́n lọ sí dynasty. Wọ́n lè máa kí lẹ fẹ́ kí àwọn politicians sọ. Wọ́n máa sọ pé wọ́n accept ẹ̀ náà ni wọ́n ṣe gbá wọn ṣàwọ̀, but at least they allow them to go inside. Whatever happened after that, history ni. Ó ti wà lákọọ́lẹ̀ pé wọ́n ti wá fi ẹ̀hónú wọn hàn pé a fẹ́ lọ. Wọ́n dé accept ẹ̀, wọ́n accept ẹ̀, it's up to them. But tó bá pé kí oníkálukú sọ bó ṣe máa ṣe, it might not be like that. Opinion ti tèmi, ó máa yàtọ̀ sí bí wọ́n ṣe ṣe. So àwọn tó ṣe ní bó ṣe ṣe yẹn, opinions tí wọ́n bó ṣe understand ẹ̀ ni wọ́n ṣe ṣe. So there is a lot of, like I said in the beginning, pé àwọn bloggers, they do a lot of harm ní Yorùbá nation. They do good thing. Because àwọn nǹkan tí ò ṣẹlẹ̀, wọ́n exaggerate tó yẹ pé àwọn tí ò sí ńbẹ̀ wọn ní lè understand pé like what you said pé irọ́ ti pọ̀ jù lórí internet, irọ́ àti irọ́. So you will not know what really happened. So Sister Tinu, what they did, they came. They accepted them to go inside. So ìgbà later wọ́n náà interview kan lára àwọn top politicians sọ pé wọ́n reject it. I wasn't there. Wọ́n reject it. Wọ́n reject it. But I know they came and I know they allowed them in. So here is another successful history. So I wọ́n sọ fún wọn pé wọ́n lè wọlé ńsìn kan kó ara wọn kúrò níwájú Downing Street. Which they can't do. That's under law. Wọ́n lè ṣe bẹ́ẹ̀ Nàìjíríà. Wọ́n lè ṣe ní London, wọ́n lè ṣe l'America and the civilized country. Because they know the law and they abide with the law. We have the law but we don't abide with the law. Exactly. So mo ní ọ̀rẹ́ ẹ ṣe nǹkan tí mo fẹ́ tí mò ń béèrè
mo dúpẹ́, but it's not so much about the manner, the method tán fi ṣe rally yẹn. Ìyẹn kọ́ ni tiwa. That's not our problem. But I was looking at the resolve, the response àwọn tí wọ́n lọ bá, àwọn tán gbàwé lọ́wọ́ wọn, because ó filtered through social media àwọn nǹkan kan tó yẹ pé tó máa discourage irú ẹ̀yin àtèmi yìí tá a jẹ́ advocate ṣó ti yé yín. Not so much as pé at our level, but àwọn èèyàn tó yẹ pé wọn tiẹ̀ tí wọn ò rí tí wọn ò dẹ̀ máa gbọ́ nǹkan táwa ń gbọ́, but tán advocate for Yorùbá nation. Ó lè lọ domi sí wọn lọ́kàn pé nǹkan báyìí wọ́n máa tún sọ báyìí, but mo fẹ́ kẹ́ sọ fún wa pé kí ni òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀? Ṣé wọ́n ní a reject ẹ̀ outright pé kò sí tó kàn wá ò lè dá sí àbí kinní kan, or wọ́n sọ the reason wọ́n gba ìwé yẹn lọ́wọ́ wọn because it's anybody tán bá mú lẹ́tà wá, it's their normal process. Wọ́n á gbàwé, wọ́n á dẹ̀ docket ẹ̀. Anywhere in civil society, they would docket it as pé we are in receipt of something, something, something. They will acknowledge it. They did that. Then I read something to suggest that because, of course, Nigeria is its own jurisdiction, it's its own legal territory, Shema. It's a domain tó jẹ́ pé ìjọba mi ò kàn lè sọ pé òun fẹ́ Sovereign nation. òun ò lè exercise power and control over, because it's a jurisdiction and nation on its own, in the Committee of Nations. So I read that far, but mo kàn fẹ́ kẹ́ tún fún wa ní mọ̀ lórí ẹ̀ ni, so that àwọn tó ń gbọ́ wa lórí bíbá yìí àtàwọn tó máa wo program yìí next wọ́n á mọ̀ pé àwọn tó wà ní directorate wọ́n tiẹ̀ sọ fún wa pé báyìí irọ́ làwọn kan tá a gbọ́ ń bíbá irọ́ náà pa. So that's just where I'm coming from. Yeah, like what I said, ṣé mọ̀ pé wọ́n wọlé, wọ́n á láwọn láti wọlé. Èmi ò rí kán bọ́ síta pé àwọn accept ẹjọ́ ìgbà tí àwọn journalist sọ pé wọ́n sọ wípé títorí pé Nigeria is a country on its own, they don't have power. That was what I heard. Mi ò rí pé kan nínú wọn bọ́ síta kó sọ yẹn, mi ò rí ń tèmi, mi ò mọ̀, but I don't know what they said inside. But like I keep saying pé at least wọ́n ti ẹ̀jẹ̀ kan wọlé. Ẹ mọ̀ pé tó wáyé pé ìlú wa ni àwọn gòdògòdò náà máa kó síta fún wọn. Yeah, because we are known to we are known to disobey human rights and civil rights processes. So kí lẹ expect? Barrister Tinubu, tí mo lè add sí ni wípé yes, I've been in this country for a long time. Yes, sir. They have accepted this. They will debate on that petition. Exactly. Nínú àwọn parliament wà tó fẹ́ràn Yorùbá nation. Then. Barrister Television. Sir. Mo fẹ́ kẹ́ conclude nǹkan tẹ́ ẹ sọ. Mo nínú àwọn parliament, nínú àwọn MP wọ̀nyẹn, some of them like Yorùbá nation. Kì í ṣe likeness nìkan, wọ́n rí pé atrocity England ń commit lórí Yorùbá nation and Nigeria as a whole is not good. Àti pé amalgamation yẹn ìgbà tó ń ṣe 1914 wọ́n rí pé is getting to a close. Tó bá dé ẹ̀dì kan àwọn arábí á yarí. So amalgamation yẹn náà ó ní time lapse tó jẹ́ pé àwọn kan sọ pé 100 years èmi ò rí kàánú plus yẹn, mi ò rí kàánú ìwé yẹn tó mo fà balẹ̀ ká. But èmi rí wípé àwọn kan wà tó máa support pé ẹ jẹ́ kára bí máa lọ. Ohun wọn lè má pọ̀, but it will grow to a certain extent pé wọ́n á debate it and wọ́n á dẹ̀ reply wa. I know that for sure. The other party, Barrister, can I just say something? Okay. Ẹ má bínú, Barrister Ogedengbe. Mi ò mọ̀ what are the terms or what are those things tí wọ́n kọ sínú letter. We don't know. Nobody knows. Nobody knows. So there is another thing. Sister Mrs. that I think is very, very important.
which is whatever they've done, there are positive things that we can take away from it. Propaganda is part of what we must do. And we watch Ojukwu. He did that extensively. But the question you ask is, if we were to do it in the directorate, would we do it differently? Of course we would. It would be different. Why is that? That wasn't my question, sir. Okay. I wasn't going into the methodologies or the means or means. I'm just asking about the substance of the decision and boya emo nkan tó wà nínú letter. I don't have a clue. I mean, Sherry, in time past, and I can use you as a testimony to this. In 2019, I had an opportunity of pioneering, at least in recent time, the campaign that everybody is aware of, which is called Enough is Enough. Enough is Enough campaign. It went worldwide. The Million Mass March in Nigeria. Ribadu spoke in New York. It went. From that, I was able to give somebody that we know is in the struggle, you know his name, and we don't need to call him out. That there's no point just standing in front of a building talking. You need to make it formal by giving out a petition. Sister Tinu, your brother Adenyoju, or did I get the name right? Yes. Myself and Barrister Dumusu, we scripted something for them. Pé Mama Shiba Emo, Yoruba mo tutu shebi o wọ́n ní àìfọ̀rọ̀ lọ̀yàn. Ní ò jẹ́ kí nǹkan mọ̀ pé wọn kì í bá yé èèyàn sùn. Wọ́n ṣe kọ́ wa nìyẹn. Now, tá a bá fẹ́ kọ́wọ́ wẹwọ́, á jọ ṣe. But in this instance, nǹkan tá a ṣe lẹ́yìn ni o. In this instance, we know that a petition was handed over to the British government. But the content, I haven't seen it, so I can't comment on that. But as regards the British position and the opinion of Barrister Talabi, is completely wrong. It will not be debated. Why do I say this? The British government, you know the way they are. The government will take a position and they will make it known to the world. They take position on a daily basis from anybody. They will take it. And when you could inject I will read the response of the British ambassador to Nigeria. If you haven't seen it, that's the British government position about it. And the way governance work is, Minister for Finance, Lori national issue, Minister of Energy, the same response. But that's their position on it. All over the world. But you're lost in France, Abelo America, but this is our position on this. Exactly, because they have a fine print they're working. They are organized. You I'll do anything. Committee stage. No, and I will read this to you. This is a statement of press coverage in the UK of a Yoruba Nation petition handed to number 10 Downing Street. Following media reports in the petition submitted to 10 Downing Street by Mr. Sunday Adeniyi Igboho, also known as Sunday Igboho, the British High Commissioner in Abuja was invited. That means he was summoned by a sovereign nation to represent, was invited to shed light on the issue during the parley. The High Commissioner noted the concern that the matter had generated over concern. Now, there were allies. There were allies, right? And see what happened. They said, generated indicating that the press report were highly misleading. And one refuted. Furthermore, the High Commissioner informed he was aware of the letter being delivered, but they would have immediately informed him. Jurisdiction to represent is no
in this dispensation different to Lord Lugard representing them in 1914. Position tó náà wà ní he must wọ́n tí ọba rán yàn níṣẹ́ èèyàn á jábọ̀ ẹni tó rán. So wọ́n dé ẹni tó ránṣẹ́ pé lọ́dọ̀ ẹ̀ ń bẹ yẹn nǹkan báyìí làwọn ọmọ ẹ̀ ṣe níbí o. Only the High Commissioner informed he was aware of the letter being delivered, but added that it was merely an established practice of allowing the delivery of letters and petitions to number 10 Downing Street. They do it all the time. Wọ́n á gbọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, they don't rubbish it. Wọ́n á wá wo pé ṣé boundary tiwa lélẹ́yìí àbí tiwa kọ́. Abẹ́gẹ́. Bẹ́ẹ̀. Was not endorsed by the agency of the government. Kì í ṣe pé wọ́n endorse the request yẹn o. Bẹ́ẹ̀. Ti gbà ẹ ti mú wá àti gbọ́. Tó bá jẹ́ nǹkan tó yẹ ká dá sí ni, á dá sí. Bó tá a bá ní dá sí, à ní dá sí. Exactly. It was not endorsed by the agency of the government or the Parliamentary Petition Committee, which reflected what you just said, sir. Kò ṣe nǹkan táwọn ọmọ àwọn yẹn wá máa debate o. Màá send the letter yẹn sí yín. So they are not, we don't want to give impression from this podium pé wọ́n ti ń debate àbọ̀ máa debate. They are not debating. Wọ́n lè sọ wọ́n ní the High Commissioner added that the UK government typically does not concern itself with petition concerning the sovereign affair of another country. In 1960, they were indeed our colonial master. Pé àtijọ́ tá a ti gbélé ayé yín lé yín lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ṣe ọ̀rọ̀ yín nìyẹn. There's a point I need to make here. He informed that such petition had been rejected by the UK Parliamentary Petition Committee and the UK government in the past. Òun sọ pé kò refer sí tiwọn, kò ní wọ́n reject tiwọn. Only similar petition in the past àwọn ti rejected. Both the petitioning committee and the UK government, because one interfere lọ́rọ̀ ìlú onílù. Only in this regard, he agreed to continue liaising with the Ministry of Foreign Affairs as needed while reiterating the importance of bilateral relationships between the United Kingdom and the Federal Republic of Nigeria. So, Kini, in summary, ni pé kò kàn wá o, àlìbáyídásí, ọ̀rọ̀ ilé yín nìyẹn, you are a sovereign nation and we are a sovereign nation. Nǹkan tó ń sọ ni pé we are partners working together. We are members of the Commonwealth. Now, ibi tó ń ti lè dá sí wà tó kan gbogbo wọn. If it's based on things like human rights, they will debate it. Nigeria will debate all that. Why? Because they are members of Committee of Nations. Irú genocide nísìnyí. In fact, if you go on YouTube, you see them discuss that extensively. But pé nation kan fẹ́ break kúrò lọ́dà ara wọn, they will not be party to that. Wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sí Yorùbá àbí nǹkan tó ń ṣẹlẹ̀ sí Igbo, ilé ara yín ni kẹ́ ti sort yẹn out. And that is why, Barrister, pé nǹkan tá a kọ sí wọn ó wà very important. We don't know it, but the only thing tèmi mọ̀ ni pé gbogbo ọmọ Yorùbá pápátá a máa ń kọrí iṣẹ́ wà fún ilẹ̀ wa, orílẹ̀-èdè wa. Gbogbo wa la níṣẹ́ tá a máa ṣe. And maybe by God's grace we will be united so that we all can function according to our area of expertise. Because àwọn kankan wà tí mi ò mọ̀ tó jẹ́ pé Barrister ẹ mọ̀, àwọn kan wà tẹ́ ẹ mọ̀ tèmi mọ̀, àwọn kan wà tí Sayemisi tí wọ́n mọ̀ táwa mọ̀. Somebody asked me, wọ́n sínú ìjàgbara, ó ní Barrister, who is their think tank? Who taught their money? It's not for me láti answer yẹn. But the most important ni pé wọ́n gbé àsíá Yorùbá nation. Abẹ́ẹ̀gẹ́ nǹkan tí mo àti gbẹ́jọ́ lọ sí court. Wọ́n overrule wa níbẹ̀ kí káṣá máa dàkẹ́ ni. Tí wọ́n bá get it right àbí wọ́n get it wrong, ká wo positive side tó wà ńbẹ̀ kí Ọlọ́run dẹ̀ jẹ́ kí gbogbo wa ká lè ṣiṣẹ́ pọ̀ kí ilẹ̀ Yorùbá kó lè lọ síwájú. Àmín o. That's the only thing I see to that. Do anybody, Daddy Emmanuel, mo rọ́wọ́ yín lókè sá o. Daddy. Mo ti gbọ́wọ́ ńlẹ̀.
Àṣé kò sí ẹgbẹ́ sókè padà ó ti ń ro dáàdì o. No, owó tẹ ẹ̀rọ mi torí àwa tá a mọ̀ kan yìí ìgbà tá a tẹ̀ rí kí n rí ọmọ kékeré kan kó tiẹ̀ gbé lẹ́tà lọ bá kíngì ń bẹ̀ nípa tá à ń jìyà fún yìí. Màá tara sí i gan-an torí inú mi ó dùn sí pé at least ekulé tí ń gbọ́ tí ń sọ fún toko. Gbogbo ìtẹ́ǹ tí ń sọ látàárọ̀ pé awareness ò tó. Awareness ti tó. Àwọn tìbàdàn tí wọ́n ń protest ǹjẹ́ òní ebi wọn lọ dá wọn sójà dúró tí wọ́n ní ẹ wá gbàjọba ńgbò ti sú wọn ẹ wá gbàjọba àwọn sójà ẹ wá gbàjọba. So èmi appreciate àwọn tó wọlé lọ yẹn mo appreciate wọn honestly kí mo kọ́lá tí n bá tún rí àwọn tí tó ń bọ̀ ńjọ́ mi mọ̀ bá n ó tún appreciate wọn torí bẹ́ẹ̀ máa ń wo àwọn bìrìtìkó làwọn máa ń pè wọ́n gbà mọ́ wa ní Paris. Àwọn pípù yẹn ìsẹ́yìn tí wọ́n jẹ́ òní wọ́n ń wá àwọn ni wọ́n sì sún wa débi tá a wà yìí so kí wọ́n lọ fi hàn wọ́n rìsọ́ọ̀tì ibi tí wọ́n gbé wa sí. Kí wọ́n lọ fi hàn wọ́n. Ẹ ṣé dáàdì dáàdì mo fẹ́ sọ nǹkan kan àwọn tí wọ́n náà sọ̀rọ̀ níbàdàn yẹn wọn kì í ṣe ọmọ Yorùbá o. Tẹ́ bá gbọ́ nǹkan tó ń sọ ara propaganda tá à ń sọ lẹ́ǹkan ni àwọn tó jẹ́ pé ẹ̀yà wọn lù sí election tí wọn rí kó gbà ẹ fẹ́ lọ that's fine àwọn ni ẹ gbọ́ jáwọ́ sí lè Yorùbá man speaking òyìnbó tó fi èdè tó fi sọ Yorùbá yẹn àbí tó fi sọ òyìnbó yẹn kì í ṣe Yorùbá. Tẹ́ bá gbọ́ àwọn èèyàn kan tún ti publish ẹ pé in fact fídíò yẹn gan kì í ṣe Ìbàdàn. Propaganda ni daddy and if there's anything they're good at propaganda. I beg it. So ọmọ Yorùbá lásìkò tá a wà yìí mo fi pé àṣìláwọn àgbàlagbà ó ní reason níbí yìí tá a fi máa ní kí sójà lọ gbàjọba ẹni tí ogun abẹ́lé bá tójú ẹ̀ ṣẹlẹ̀ tó ń jí láàárọ̀ tó ń gbọ́ martial music that's not the best that we can do. Èmi ò rí ọmọ Yorùbá lásìkò tó máa ní kán gbàjọba ó lè ní kí bàbá yẹn tiẹ̀ kúrò ń bẹ̀ o kó ṣe kinní kan o bọ̀ tó jí làárọ̀ tó bẹ̀rẹ̀ sí ń gbọ́ orin ọ̀ tó wá ń sọ dear compatriot tó ti gbọ́ announcement wọn rí kò ní sọ yẹn. Èmi ò rò pọ̀ ọmọ Yorùbá ló ṣe ara propaganda wọn náà nìyẹn kò lè sí tí wọn ti ṣe sẹ́yìn bọ̀ kò ní fail but kí àwa gẹ́gẹ́ bí ṣe máa ń sọ pé a kì í wo ariwo ọjà ẹni tí a bá nájà ò la máa ń bá dòwò pọ̀ ká má gbọ́rú propaganda yẹn ní agbára Èdùmàrè mi ò my opinion pẹ̀lú ọ̀rọ̀ olóṣèlú Nàìjíríà kò yàtọ̀ fún ti gbogbo wa pátápátá àtàwà ń bì but I pray pẹ̀lú bí nǹkan ṣe le tó ṣe burú tó yìí pé kí Elédùmarè kó má dojú ti ìran Yorùbá kó jẹ́ kí Tinubu kó succeed is my prayer because tá a bá máa sọ̀rọ̀ àwọn tó dá ogun sílẹ̀ á ní àwọn Biafra ojúkú ló lè di wọn a fẹ́ kán connect orúkọ Yorùbá mọ́ pé ibi tó pa àwọn èèyàn ní Makurdi àbí pé torí ó fèlì pé kinní kan ṣẹlẹ̀ àbí pé kinní kan so nítorí ìyẹn nìkan torí orúkọ yẹn ó ju gbogbo wa lọ òun dẹ̀ ló máa wà títí ayérayé nítorí ìyẹn mo ṣe rò pé ní agbára Ọlọ́run kò ní kú sórí oyè torí a rí wàhálà tó lè ṣẹlẹ̀ tó bá kú táàmù èyí tó bá ṣe dé nǹkan tó bá lè achieve àbí tí ò achieve kó padà sílé bọ̀ kí orúkọ wa kó má bàjẹ́ lórí Nàìjíríà so I pray for him to succeed gbogbo àwọn tó ń gbàjọba Ọlọ́run ní fèròkérò sí àwọn ológun nínú láti gbàjọba ọgbọ́n àti ìmọ̀ tóun náà máa fi tukọ̀ Nàìjíríà kò ṣeé rí náà kò ṣeé rí Buhari débẹ̀ gun license ló kọ́kọ́ withdraw ó fáyà owó sí Miyetti Allah tó bá ní ká wà nǹkan tá a lè criticize Tinubu fún I'm sure everybody be akọ 100 pages but we're not going to do that because wọ́n ní ọmọ ẹni kì í le títí a fi kẹ́kùn pàjẹ́ a lè lẹ́ ọ̀rọ̀ lọ́nà ká tó fi àbọ̀ fàdìyẹ nǹkan tí mo rí nìyẹn
so ẹni tí ebi ń pa yẹn tó bá yá á gba ọ̀nà ìlú wọn lọ, ìlú wọn tí ò wà kékeré bò á lọ síbẹ̀. Thank you. Barrister, ẹ mọ nǹkan tí láti Barrister sọ ń sìn, ó máa yẹ kí n sọ ṣé nǹkan kan. ẹ jọ ṣáyà Títa Tinúmọ̀ ń bọ̀. Nǹkan tí wọ́n sọ ń tó máa yẹ kí n sọ nǹkan kan because èèyàn kan accuse mi ní ṣé Monday no Thursday. Ẹ̀yin directorate ẹ ti di politician sìn, ẹ ti ń support Tinubu. Mo á béèrè question lọ́wọ́ ẹ, mo ní ṣé ó lọ́pọlọ? Nígbà tí jẹ́ pé ó lọ́pọlọ kó jẹ́ kí n sọ nǹkan kan fún un. Mo ní me I don't support evil. Mo ní but problem ta ní Nàìjíríà ni pé ìgbà tí Buhari ń pa gbogbo èèyàn tó ń fún àwọn Mèyátì aláàlówó tó àwọn terrorist ẹ̀ ń wọnú igbó tó ń gé apá Yorùbá tó ń gé ẹsẹ̀ wọn tó ń lọ sí east tó lọ ń finá sínú ilé wọn. Ṣé ẹ rí ọmọ Haúsá bí Fúlàní kan kó jáde pé nǹkan tí bàbá wọn ń ṣe ò dáa? No. Àwọn Ìgbò kò sí bó ṣe burú tó, ìgbà Ojúku tó dá ogun sílẹ̀ tó lọ sí ẹ̀sà nígbà tó ń bọ̀ wọ́n ìlú àtijọ́ náà fi pàdé ẹ̀ lọ́nà. So báwo ni kinní kan ṣe ṣorí tí ọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣorí? Àwa náà lè máa pa, àwa náà yìí náà la máa fi ẹnu pa àwọn títí wa títí tó fi máa kú. Bá ṣe ṣe fún Awólọ́wọ̀ nìyẹn, bá ṣe ṣe fún Abíọ́lá nìyẹn, tó pa wọ́n dànù. Wọ́n pa wọ́n, kí ni èrè wa lórí ẹ̀? So èmi ò ń ṣe politician, I will never in my life, never, I will never. Má gba Yorùbá nation ní èní, máa yọ ọwọ́ mi yọ ẹsẹ̀ mi káwọn tó fẹ́ ṣe politics kan máa ṣe. So for Tinubu, as more as to be one, èmi máa pray fún pé kó ṣe nǹkan tó dáa, kó ṣe nǹkan tó dáa at the moment. Òun ló kó wa sí wàhálà tó wà because tí ò bá endorse bọ̀dá Agamaniye nínú Buhari, a ní sí nínú position tá a wà yìí. Because he accepted him and supported him because òun náà ní plan pé èmi ló kàn. Ó ti kàn sí, ó ti ń continue. But bàbá wa Tinubu ṣe a lot of mistake, even appearance wọn saying things. Ipe ibi tí Buhari ti parí lò àwọn ti máa bẹ̀rẹ̀. It might not even mean gbogbo rubbish tí Buhari ṣe. But because he said that, ẹ mọ̀ pé àwọn Yorùbá wọn ń pẹ́ change ẹ̀ mọ́yàn lọ́wọ́. Even the word tó bá ti sọ nǹkan kan bí ò tẹ̀ ṣe kan tó mean nìyẹn, wọ́n máa fi méjì mẹ́ta kún. So anybody tó bá rò pé directorate ti ṣe politics ó support Tinubu, táwọn bá mọ bí tí transformer àwọn àkọ́tètè lọ́wọ́ ọ̀gẹ̀. Because we are not a politician here. We are fighting with our tooth with Yoruba nation, and we shall get Yoruba nation. I don't care what anybody say about us. We are not politicians. The love we have for Tinubu is because Tinubu is our own. Tinubu is our father, is our brother. It's our cousin and all that, our uncle. So, a lè lé wọn fún ẹkùn pajẹ pé kí àwọn náà tàbí east kan pa wọn. Àdúrà tá lè gbà fún wọn náà ni pé kán succeed so that wọn ní sọ pé ní orí Yorùbá lógún ti bẹ̀rẹ̀, like what Barrister Ogidengbe said. So àǹtí inú bá ń bí lórí ìyẹn because a lot of people ti politician ti join APC, no AZP ni I join. So nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ nìyẹn, so that àwọn tó stupid tó máa ń ronú bí ẹni tí ò ní fún nínú kán tètè mọ̀ pé directorate is for Yorùbá nation and we will always be for Yorùbá nation. Ìgbà tí àbá ti rí mi ní meeting yín mọ́kẹ́ mọ̀ pé wọ́n ti join politics nìyẹn. Ẹ ṣeun. Ṣáyẹ̀mísí, ẹ ṣe part kan lẹ sọ yẹn. The other part, and even considering what you said, àti nǹkan tí Barrister Ogidengbe sọ, pẹ̀lú nǹkan tí other people, what they might see, don't fi sọ pé ṣé directorate ti di politician or something. I know I'm not a politician, and I know I have not joined any organization tó wà politically minded ní Nigeria. I'm a Democrat in America, and that's it. So, having said that, nǹkan tẹ́mi rò ni pé, ọmọ Yorùbá ló wà lórí oyè, wọ́n jọ gbé wa débi tá a dé nísìn. Mo understand the fact pé ẹ̀ ń try láti sọ wípé, okay, let's not join them in confusing the nation.
in confusing the nation as pé bóyá a fẹ́ sọ pé ẹ wá lọ gbàjọba ẹ ṣe gbà ẹ ṣàwo. No, but then are we supposed to be looking, knowing that everything is going haywire, knowing that everything they are telling us is going southern, knowing pé they will tell us, tighten your seat belt or tighten your belt, máa gbàwẹ̀ díẹ̀, but you ẹ̀ ń sanra sí ni, ẹ̀ ń mú owó, ẹ̀ ń lọ ra nǹkan tí ò yẹ kẹ́ ẹ rà. Ẹ̀ ń large ìjọba, àwọn tí wọ́n jẹ́ pé tí wọ́n ti ń jalè, tí EFCC mú àtàwọn tó yẹ kán gbé àtàwọn tó rìn bèbè. All of them, you know them, you're not doing anything. There's no departure from nǹkan tí ò dá tá ń complain tẹ́lẹ̀. I'm not for that. I am for pé ẹni tá a pè ní tiwa. Let him develop kí lorúkọ ẹ̀, backbone. He has it. Let him develop balls and do the right thing for our people, for Yoruba people. Yeah, he's not the president for Yoruba nation. He's the president for Nigeria. But let him do the right thing. Tó fi jẹ́ pé àwọn tí wọ́n ń pariwo, kò sọ́mọ ọmọ Hausa tó jáde nígbà yẹn tí Buhari tó dijú ẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. But we are Yoruba people, à ń ṣe ọ̀dájú. A kì í sọ wípé kí ọ̀tá ṣe wò àbí ìkà kó ṣe wò ká wò. Ó máa bà nǹkan jẹ́ ni. So lead us aright. That's why you are the leader. That's where I'm standing. I stand with you The also. same thing like John saw. The same thing like John saw. What he's doing is not right. We know it's not right. But títorí pé ó ṣe nǹkan tí ò right. Okay, wo irú bọ̀bọ̀ tó wà ní Labour yẹn. Mi ò rí nǹkan tí Tinubu ṣe tó right látìgbà tó ti débẹ̀. I'm not a politician. I don't know deep into them. But ìgbà tí àwọn other people wà ń bẹ̀, àwọn ò kí ń complain ní other people tó bá wà ń bẹ̀. Because the hatred they have for Yoruba, they will see. Bí Tinubu tẹ̀ ṣe nǹkan tó right. Kò lè ṣe dá. Wọn kò ṣe dá lójú wọn náà ló máa sọ. Mo mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, ebi ń pa àwọn èèyàn, ẹ ní ẹ fa ọkàn balẹ̀. Ẹ ń ra jet, ẹ ń ra yet, ẹ ń lọ sí London, ẹ ń lọ sí France. Àwọn kan ò róúnjẹ jẹ. Even ẹ tó ya wèrè gan máa mọ̀ pé nǹkan tó ń ṣe ò right. Àwọn ọmọ yín ra lé sí lọ́rọ̀ Amẹ́ríkà, wọ́n ra lé sí London. Owó ń boná ti rówó. Ìyàwó yín lọ gbé 1 billion sílẹ̀ nífẹ̀ẹ́. Ṣó jẹ lọ́tìrì ni? Ṣó ṣe iṣẹ́ ju Senate tó wà? Ń bo ló ti rí gbogbo owó yẹn? What they are doing is not right. But ti èmi ni pé I don't want them to push him tó fi jẹ́ pé ogun máa dé tán wá sọ pé Yorùbá ló cause ogun. Even Satan gan mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Abòsíbọ́sí èèyàn tọ́lọ́run dá. So what he's doing is not right. But èmi o, nǹkan tẹ́mi wà after ni pé èmi pray pé kọ́lọ́run jẹ́ kó ṣe nǹkan tó dáa tí kò fi ní fún wa ní orúkọ burúkú. Kò sí nǹkan tá a fẹ́ gbà ní pé kó kú. Awólọ́wọ̀ kú, ìyà ló fi ń jẹ wá. Abíọ́lá wọ́n pa, ìyà náà fi ń jẹ wá. Kò sí nǹkan kan tó ń ṣe lé lórí. So tá a bá tún parapọ̀ tá a tún pa ilé yìí náà. Kò sí nǹkan tó máa ṣe sí ju pé kínú wọn máa dùn. Ìdí nìyẹn tí èmi fi ń sọ yìí pé bó ṣe máa ń pòwe wíṣòwe yẹn mo máa ń sọ pé nonsense òwe ni ọmọ ẹni òṣèdí bọ̀ bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíràn. It's not doing a right thing. So the only help tá a lè ṣe fún ni pé ká máa gbàdúrà pé kó ṣe nǹkan tó dáa kó má dẹ̀ wàhálà sílẹ̀. Kò sí nǹkan tó tèkì mo mọ̀ pé kò easy láti kí Tinubu sọ pé now kí apart from pé greediness wọn tán wá owó kò ní lè ṣe láti sọ pé ó yá o kí gbogbo wa lọ nílò wa ká pín. Àwa náà la máa work towards pípín nígbà tó bá ti sún everybody tí gbogbo wa cooperate. Ṣé Igbo ṣì ń sọ pé òun hate Yorùbá ni? Yorùbá hate àwọn Fúlàní hate Haúsá. Nígbà tí bíbá àfọwọ́lẹ́rà bí àwọn tó máa ń pòwe yẹn tó bá dé ojú ẹ̀ gbogbo wa máa support pé we want to go. Nígbà tí everybody bá dẹ̀ ti support pé we want to go kí la tún dúró dè. Let me tell you àwọn Sri Lanka and all that. Nǹkan tó ṣe tí nǹkan tí wọ́n ṣe torí pé èrò pọ̀ ni. Bẹ̀tà bá ní agbérálì kalẹ̀ bóyá ẹ máa réyàn 10. Ẹ rí 20.
tí everybody bá tẹ́bí bá dé tó dojú ẹ̀ gidi ṣé bá ti ń pààyàn tó ti ń gẹ̀ẹ́sì ní east tẹ́bí bá dé ojú ẹ̀ gangan wọ́n ní èèyàn kan pa ọmọ ẹ̀ bóyá rubbish ènìyàn ti ẹ̀yẹn náà pẹ̀mú ká wípé èèyàn kan pa ọmọ ẹ̀ kìíní ó ti gẹ́ ó ti tún pa ó ti pàkejì so ìkẹta ló ń plan láti pa láti máa fi jẹun nígbà tó bá dójú ẹ̀ tí kò sí ọ̀nà àbáyọ mọ́ everybody máa bọ́ síta mi ò mọ̀ bóyá ẹ rí news kan tí Tinubu sọ pé ìyàwó ẹ̀ gan tún repeat you calling Tinubu go to your local government go to your president to your governors I've sorted them out kí ló wá ṣe àwọn èèyàn wa tán lọ kí ló dé tó ṣe ń pariwo Tinubu ó ti fún yín ní pé òun ti sọ fún wọn ní nǹkan tí ẹ máa jẹ go to them ṣé bá rí i pé a lè sọ pé rọ́ ló ń pa bẹ́tẹ̀ bá ní ká think twice nígbà COVID ìgbà tó tún fún ọ lóúnjẹ àwọn useless people yìí oúnjẹ tó fún wọn lọ tún kó sínú warehouse wọ́n rí band ẹ wo lady kò ṣọ̀fẹ́ àbí ṣé kò ṣọ̀fẹ́ ni àbí ní mile 2 ọ̀nà ó lọ fi oúnjẹ tó ní kókó fún àwọn aráàlú wa lọ fún púpọ̀ èso fẹ́ òun fi ṣe bẹ́ẹ̀dẹ̀ who does that but idiots èló ni oúnjẹ mẹ́rin lẹ fẹ́ jẹ so ọtẹ́mi ń sọ nípa títí Tinubu ni pé listen àwa náà ti ṣọmọlúàbí for too long káwa náà tún come home náà ká support títí wa a mọ̀ pé kò ṣe dáadáa kò sí two ways about it it's not doing well at all. no Sayemisi ẹ tiẹ̀ máa ẹjọ́ ẹ jẹ́ kí n sáré sọ response ká lè lọ nǹkan tí mò ń sọ ni wípé Baba Tinubu is just one man. He's just at the helm of affairs. He's just the head of the government. Nigeria is not a country that is ruled autocratically. It's supposed to be a democratic world. We are ruled, Babi, Kintemalo rule Ugon. The people in government are governed by the laws. And we have 3 different forms of government: judiciary, executive, ni Baba Tinubu wa. And then those people not only enforce the law, they are making laws. They are the National Assembly people, the legislators. So, inú mi dùn pé ẹ quote the last one pé Tinubu sọ wípé òun ti sọ fún àwọn local government àti governor wọ́n ti fún wọn lówó kàn lọ bá wọn. Exactly. We need to also stay focused on that. Èmi ò pé Tinubu as Tinubu singularly. And that's why èmi ò begrudge any one of them or even him. Wípé ọmọ ẹ̀ ó wá ra lé ó ṣe kinní kan. That's his personal stuff. But we are talking about our Tafisi government, all of them together, not one person. Because Taba Ronu Dada, we will be helping them to point fingers at him. But the fingers should not be pointed at him only. It should be everybody, the same cocoon. But him not developing backbone to activate the mechanisms that is set up in place. Tí èèyàn bá jẹ̀bi òfin, case in point, Kogi governor, the ex-Kogi governor, EFCC ó ní ẹjọ́, wọn tí rí mú dé ni o. Ẹ dẹ̀ ní nǹkan tẹ́ set in place. Okay, sister. Okay. Hell. God bless you. And then the other 2 people, young people, tó wà ní cabinet wọn. You are not doing anything to help us to say pé ẹ̀yin fúnra yín and try láti curb corruption yìí. That's where I'm going. Èmi ò support pé kéèyàn kan wá pa alágbájá. Mi ti ẹ̀ gbàdúrà anybody kú, having witnessed so much death, even personally. That's not where I'm going. Yeah, I know. Ó dà pé barrister ṣẹ̀ṣì fẹ́ sọ̀rọ̀ kí n tó ṣe vote of thanks. Sister, tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ lè sọ. No, mi ò sọ ẹni pé kí n ṣe vote of thanks. Please, yes. Okay. Ṣé ẹ sọ vote of thanks. Ẹ sọ ọkọ tẹ́ fẹ́ sọ. Sister Tinu, what I believe also is, lè sọ ní pé nítorí wípé
ó jẹ́ ọmọ wa ká rí nǹkan tó ṣe tó wrong ká dákẹ́. Analysis yìí náà, but you know the saying that the buck stop on your desk, and mo feel pé we have a duty to keep him what do you call it, in the straight and the narrow, and so but the way we do it ó máa jẹ́ the way tí wọ́n pé kò ní dójú tì wá. Ṣe mọ̀ pé bá ṣe máa ṣe àwọn bàbá wa in their wisdom said kálẹ́lẹ́ ọ̀rọ̀ lọ́nà ká tó fi àbọ̀bádìyẹ. Wọ́n dẹ̀ ní tí ọmọ ìyá méjì tán bá wọlé ó ní reason tán fi wọlé. Tọmọ ìyá méjì bá wọlé tán bá bára wọn sọ tójú tí wọ́n rẹ̀rìn àbí ojú wọn pọ́n jáde wọ́n ti bára wọn sòtọ́ ọ̀rọ̀ ni. Mo believe pé àwọn nǹkan tá a bá lè sọ lórí afẹ́fẹ́ torí wọ́n ní ọ̀rẹ́ dà mí mo dá ọ̀rẹ́ mi ọ̀dàlẹ̀ di méjì ni. Nǹkan tá a bá lè sọ lórí afẹ́fẹ́, that means that two wrongs can make a right. Wípé nǹkan tá a bá lè sọ lórí afẹ́fẹ́, there are things tó pa lè scribble ká dẹ̀ jù sí ká sẹ̀ǹdẹ̀ sí. I was given an opportunity whilst is in London by somebody you all know. Wípé should take ó dẹ̀ kí meet mo lè mi kí n fẹ́ meet ẹ̀ kí ni mo ní ìdílé ẹnì kankan lọ́wọ́ ẹ̀ torí gbogbo nǹkan tó lọ ń fún ẹ̀dá mi ò ní jẹgbẹ́ mi lọ bọ̀ tọkàn mi balẹ̀. Mo ní ìtẹ́lọ́rùn kí ni mi ò lè, in fact tí n bá gbà àwẹ̀ ni máa rántí pé mi ò jẹun. Ọjọ́ mi wà tí mi ò rántí pé mi ò jẹun, mi ti jẹun lẹ́yìn títí dìrọ̀lẹ́. So kí lèèyàn wálé ayé àtolówó àti mẹ̀kúnnù ló máa kú. Mo ní ill of what is right to be done. So if we're going to do it, bóyá èèyàn fẹ́ rí lágbájá ni o láàárín ìgbìmọ̀ ẹgbẹ́ directorate náà ti máa yan àwọn èèyàn. Ẹmọjọ́ tán ní ká wá sí ìlú kan tí mi fẹ́ dárúkọ a jókòó lórí ẹ̀ ni kí ni àǹfààní kí lẹ fẹ́ ká ṣe lọ́hùn nǹkan kan gbogbo ẹ̀. Suffice to say that gbogbo àwọn tó ń lọ torí kìlú dàrú gan wọn bára wọn sọ̀rọ̀ mọ́lẹ̀ ni. So tá bá ní anything tó yẹ ká sọ fún kì í ṣe pé ká dójú tì ní gbangba ká dójú tì ran Yorùbá. Nígbà tó Ọbásanjọ́ wọ́n ní ó dìgbà tí ẹ bá pa wèrè kẹ́ tó mọ̀ kó lẹ́bí. Kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn? Wọ́n throw trial balloon síta pé ó ti kú. Nǹkan tó kọ́ fẹ́ fi test atmosphere ni. Yorùbá spoke out. Later la tún gbọ́dọ̀ náà bàbá wa náà pé kì í tiẹ̀ ṣe Yorùbá gan ààrẹ mu. But nevertheless ibi tó bá ti yẹ ká dúró gbọ̀ngbọ̀n nítorí ọmọ Yorùbá ó ṣe pàtàkì. Àwa nìkan náà pè ní ọ̀ràn tá a máa ń bèrè pé kí ló dé tí èèyàn méjì bá ń jà. Tó bá yẹ pé bá ṣe ń ṣe tá à ń fẹ́ sí gbogbo èèyàn nìyẹn kò ṣe ọmọ wọn fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ kò yẹ kó ṣẹlẹ̀ sí tiwa. A máa dáàbò bò tán tó bá dà ní ìgboro ládọ̀ wa o a lè máa sọ pé ṣe àsọ fún ẹni pé ó tán ṣe nínú ilé nìyẹn. So ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ. By all means, if we have anything wrong that we think is doing that we want to say àsìkò yìí kọlu ẹ̀ka kó yẹ̀yẹ́ ìjáde torí ojú ti Tinubu ojú ti gbogbo wa ká tètè rò dáadáa. Thank you. Sister Ayemisi. A kí onílé àti àlejò a dúpẹ́ àpè yín ẹ jẹ́ wa o. Etí tẹ fi ń gbọ́ wa ò ní di ojú tẹ dẹ̀ fi ń wò wá kò ní fọ́ o. A dúpẹ́ pẹ́ òkun. You've been a wonderful people and Yorùbá nation tí gbogbo wa dẹ̀ ń wá ìlágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà Olúwa máa fi lé wa lọ́wọ́. Olúwa bá wa dójú ti àwọn tí wọ́n rò pé a kàn wá ń ṣe ẹlẹ́yà níwọ̀n dẹ̀ mọ̀ pé yẹ̀yẹ́ yẹn máa di ayẹyẹ fún wa. A máa gba Yorùbá nation like nobody have a crystal ball to tell you pé time báyìí náà máa gbà. But èmi mọ̀ pé a máa gbà. Ó kò kí ń jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. A ti endorse for too long. Láti ìgbà tó ti ṣe amalgamation nonsense amalgamation tó ń ṣe. So a rely lé British mọ́ a máa rely lé ara wa àti Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ a máa rí ṣe because àtẹ̀nímẹ́ni wọ́n ní kò tátà nà má nà. It's moving forward. We are not going backward. Ó kàn lè slow. Ibi tí ẹnu dí ẹsẹ̀ ò débẹ̀ a ti polongo a dẹ̀ ní stop láti máa polongo a máa continue láti máa polongo yẹn títí tí
a fi máa gbọ́ nǹkan tí a fi máa gba nǹkan tá a fẹ́ gbà. Wọ́n ní korokoro là ń dífá adití. Gbogbo àwọn tétí wọn di lẹ́nìí a lè bá wọn jà bọ́n ṣe rí títí wọn sí nìyẹn. So etí tó di lẹ́nìí a ṣí lọ́la. So bí ó ṣe rí ń sìn, a lot of people wọ́n against it. Maybe they don't understand the way we are thinking because feelings wà lórí ẹ̀ ó lè yàtọ̀ sí títí wọn. So who is us to tell them they were wrong? Àwọn náà ò ní rà láti sọ fún apá wrong because opinion títí wa làwa náà là ń gbé síta. Kò sí bí ilé ṣe àjò lè dùn tó kó dàbí ilé. So ìlú wa ni ìlú wa, kò ń ṣèlú Málà, kò dẹ̀ kì í ṣèlú Ìgbò. We have Yoruba nation and we Yoruba nation la máa gbà. So gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì lẹ́ni ẹ jọ̀ọ́ ẹ máa gbàdúrà. Tẹ́ bá ti ń gbàdúrà fáwọn ọmọ yẹn máa gbàdúrà fún Yoruba nation náà pé k'Olúwa jẹ́wọ́ títóbi agbára ẹ̀. Wọ́n ní àdúrà ló máa ń gba agbára kan. Mo kí yín, mo yìn yín o, mo gẹ̀ yín o. So ní ìwòye ọ̀sẹ̀ tó ń bọ̀ a ní sáré burúkú pàdé ara wa, wọn ní dúró ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni nínú wa o. Àdélébáre àrìnàkórí ló máa jẹ́ fún gbogbo wa títí tá a fi máa rí Yorùbá nation gbà tá a máa jèrè ilẹ̀ t'Olúwa fún wa tó ń ṣàn fún omi àti fún wàrà. Ẹ ṣé o, ire o. Ẹ ṣé gan. Thank you very much, sister. God bless you. Ẹ jẹ́ ká gbọ́ orin orílẹ̀-èdè wa. She